Ayé ṣamalamala. Mo bójú ayé o, ayé ṣamalamala. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o? Àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ́ni fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí. Wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sílé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́. Tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ kí wọ́n gé kúrú. Àwọn tí àrífẹ́jọ́ sì ti dẹni àtijọ́ Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà iṣẹ́ o. Yorùbá ronú o. Oríkì máa burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé káyé wa lè dùn ní gbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o. Ilẹ̀ dákúgbà wá o ilẹ̀ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹ́rí. Ilẹ̀ alákòókà ó tẹ̀rìrì kábì. Ilẹ̀ ọ̀gbàràgàdà bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ ayé. Ilẹ̀ dákúgbà wá o. Ibi tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ̀ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò máa ṣe ká lọ́wọ́ ayé. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò péré gẹ́gẹ́ o. Olùdúwà bá wa túnlẹ̀ yìí ṣe òtọ́wọ́ tọmọ òwe. Àwa kórì ilẹ̀ yìí pẹ́ o. Olùdúwà dá wa láre o ká sì máa rere jẹ́ òwe. Àwa kórì ilẹ̀ yìí pẹ́ o. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò pérégedé o. Àwa kórì ilẹ̀ yìí pẹ́ o. Ó lágbára bá a bá wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Kò nílò ká kíra wa, àṣẹ máa kíra wa. Ṣe ṣàmọ̀ wípé tí n bá máa àfi tí ń bá ní sọ̀rọ̀ lókun màá dákẹ́ màmá o. Dídákẹ́ mi ò sọ wípé mi ò ní tí ń sọ o. Dídákẹ́ mi sì rèé
kò ṣe wípé bóyá ohun tí mò ń ṣe mi ò ṣe é. Dídákẹ́ àìfọhùn mi kò pójo ni mí, kò pé mọ bí n ti sọ àbí bí n ti gbé kalẹ̀. Gẹ́gẹ́ bí àkòrí tẹ́yin náà rí nínú ilé yín, àwọn tó máa parí ìjà wa wọ́n fẹ́ẹ̀ dé. Kódà wọ́n ti wà láàárín wa, wọ́n ti kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. A jọ ń sùn ṣe la jọ ń jí ni. Àkókò tí wọ́n ó dé, tí wọ́n ó bọ́ta nínú ìyẹ̀wù pátápátá, tí wọ́n ó jẹ́ ká mọ̀ wípé àwọn làwọn ní ọtí tó wà nínú ìgò tó ń jẹ́ jíìnì, òun làwa ò mọ̀. Àmọ́ mo rí wípé ìjà wa ọmọ Yorùbá ó pọ̀ gidi gan. Gbogbo wa là ń jà, gbogbo wa la níra wa sínú. Ẹ̀yin sì rèé, bá a ní á sọ̀rọ̀ nísìn, ẹ pé wọ́n criticize ni. Òyìnbó ẹyọ kan lẹ máa fi sọ gbogbo nǹkan tẹ́níwà ẹ fẹ́ sọ pátápátá, lẹ máa fi òyìnbó ẹyọ kan yẹn ẹ fi dè mọ́lẹ̀, ẹ kò ní jẹ́ á wí. Ìjà wa ọmọ Yorùbá ó pọ̀, mo dẹ̀ máa sọ bólódùmarè àtàwọn ìgbárùmọ̀lẹ̀ bá ṣe ràn mí lọ́wọ́ láti sọ. Ṣùgbọ́n àwọn tí ó parí ìjà wa wọ́n ti wà nílẹ̀, ká má wulẹ̀ dìwọ́ náà. Àwọn kan láàárín àwọn ọmọ Yorùbá, ẹ pé wọ́n Nàìjíríà ni. Ìyẹn ìní, àkùbá yín dù. Àwọn kan wà, wọ́n pé restructuring ni. Ìyẹn èjì, kò sẹ́ni bá yín dù. Àwọn kan wà, wọ́n pé restructuring ò ní ṣe, àfi kíní kálukú pín ni. Ìyẹn ẹ̀ta, kò tún sẹ́ni bá wa dúró ẹ̀. Àwọn kan tiẹ̀ ti wà láàárín ọmọ Yorùbá bó ṣe ń lọ yìí lọ́fẹ̀ẹ́ kó máa lo bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ọ̀nà mẹ́rin ni gbogbo wa pín sí yẹn, kò sẹ́ni bára wa dù. Ní kálukú ń ṣe tiẹ̀ lọ. In tó wá dùn mí jù òdùn òun ni wípé bó ní wọ́n Nàìjíríà sọ tiẹ̀, irú àwa tá a pé kí Nàìjíríà pín yìí, inú á bí wa, à ṣépè fún. À á bu torí wípé ojú wa là, ojú wa ò fọ́. A rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Àwa náà a ní fẹ́ kí irú ẹ̀ kó kan mọ̀lẹ́bí wa, kí sòbìà tó dégbò, àwa gangan la fẹ́ lọ ké sí Olúgànbẹ. Ìyẹn àwa tá a la fẹ́ kí Nàìjíríà kó pín, kí ilẹ̀ Yorùbá dá dúró, kí kálukú pín gàrí ẹ̀. Àwọn kan tiẹ̀ pé kò ní ṣeé ṣe. Àwọn kan pé restructuring ni, ká ṣáà máa lago restructuring. Àwa kan náà tá a tún sọ pé à ń fẹ́ kí Yorùbá dá dúró, a pé à fẹ́ restructuring, a tún gbé wọn ṣépè, ìjà ó tún dé. Ìjà máa bẹ́lẹ̀ láàárín gbogbo wa. Àwọn kan ò tiẹ̀ sọ pé restructuring, wọn ò sì ní kí Nàìjíríà dà bẹ́ẹ̀. Wọ́n ṣáà ń sọ wípé àwọn fẹ́ tún Nàìjíríà ṣe ni. Gbogbo ohun tó bá lè gbà làwọn máa fi fún, táwọn máa fi tún, kí Nàìjíríà ṣáà wà bó ṣe wà yẹn. Ṣùgbọ́n àwọn máa tún ṣe. Àwa tá a sọ pé a fẹ́ kí Yorùbá pín àtàwọn oní restructuring, gbogbo wa là ń gbé wọn ṣe irú wọn ṣépè. Ẹ rí pé Yorùbá, ẹ rí pé a pín. Àwọn kan dẹ̀kẹ̀rẹ̀ wọn ò fẹ́ restructuring. Wọn ò fẹ́ kí Yorùbá pín. Wọn ò fẹ́ kí wọn ò ní Yorùbá, wọn ò nílẹ̀ Nàìjíríà tún ṣe, bó ṣe ń lọ ni kó máa lo bẹ́ẹ̀. Káwọn lè máa jẹ gbogbo nǹkan tó bá lè jẹ. Ṣé mọ̀ pé báwọn yẹn ṣe ń fẹ́, inú tiwa náà ò dùn sí. Gbogbo wa wá ń bára wa jà. Bá a sọ̀rọ̀ lórí social media, a ní gbọ́ràn sí ara wa lẹ́nu. Orí Clubhouse, ìjà ni. Orí Zoom, ìjà ni. Bí ní kálukú bá sọ, à bára wa jà. Ẹlòmíì fẹ́ lè lọ bá ẹlòmíì nílé. Irú èmi yìí gan tí n bá mọ bí máa ṣe wọ́ ẹlòmíì bọ́ta nínú fóònù kí n sẹ̀ ń gbò, mo lè ṣe irú ẹ̀. Níbi tí ọ̀rọ̀ Nàìjíríà tún dé dúró yìí, bẹ́ẹ̀ ráwọn oníṣẹ̀ṣe tó sọ̀rọ̀, àwọn oní Kìrìsìtẹ́nì ò ní jẹ́ ìgbádùn, àtàwọn oní Mùsùlùmí. Ó tiẹ̀ wá jọ mí lójú jọjọ tó yẹ wípé àwọn oní Mùsùlùmí àtàwọn oní Kìrìsìtẹ́nì wọ́n wá fẹ́ ṣe bí ẹni lọ́ra wọn pọ̀.
nígbà tí gbogbo ẹ̀ ti wá ṣe kíni tó ti polúkúmuṣu báyìí wọ́n fẹ́ máa bá oníṣẹ̀ṣe figagbága láti sọ pé ẹ má sọ pé ogun kan wà níbì kan. Ọlọ́run ló ní déédéé, pàápàá jùlọ irú nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho. Wọ́n bá mú ẹnu, wọ́n rí wípé àkókò rẹ̀ táwọn lè fi ẹnu ṣáátá ìṣẹ̀ṣe, wọ́n gbìyànjú. Ọmọ Yorùbá sì ni wọ́n. Wọ́n sì fẹnu ṣáátá ìṣẹ̀ṣe bó ṣe wù wọ́n nígbà tí wọn ò mọ̀ ń pa, wọn ò mọ ikú tó pa, wọn ò mọ nǹkan tó dì, wọn ò dẹ̀ mọ ohun tó tú. Ṣùgbọ́n tí wọ́n ní wípé orogún òwò òun làwọn jókòó tì tán ṣe. Ẹ má bà Kìrìsìtẹ́nì wa jẹ́ o, Jésù tiwa ni o. Ẹ má bà Mùsùlùmí tiwa jẹ́ o, Muhammadu tiwa ni o. Bẹ́ẹ̀ Yorùbá dẹ̀ ni gbogbo wa. Àwa oníṣẹ̀ṣe náà pà nígbà ẹ ti fi rẹ́dẹ̀rẹ́dẹ́ ti fi rá wa lára tó àsìkò rèé tá ò ṣe kíni tá jàjàbọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta ò gbà. Gbogbo wa ń bára wa jà. Bẹ́ẹ̀ làwọn aláwọn kan nínú wa kò tí ẹ kàn wọ́n. Ẹ jẹ́ kiriyó o, ẹ jẹ́ Mùsùlùmí o, ẹ jẹ́ Kìrìsìtẹ́nì o. Nǹkan kí nǹkan tó bá wù yín kẹ́ jẹ́ kẹ́ jóníṣẹ̀ṣe kò kàn wọ́n. Ṣùgbọ́n àwọn eléyà lè sọ pé díẹ̀ ni wọ́n wàrà ẹ̀rùn. Ṣé ẹ ti rí bá ṣe pín yẹ́lẹyẹ̀lẹ tí gbogbo wa ń jà báyìí? Bá a sọ wípé ẹ̀bẹ̀ eégún ilé ẹ̀bù òòṣà ọjà kẹ̀bọ̀ olúbọ̀bọ̀ ti rí bọ̀ bàbá oníkìrìsìtẹ́nì ò ní tẹ́tí gbọ́. Torí wípé ó rí wípé ìbọ̀rìṣà lẹ fẹ́ lọ ṣe, òun ò sì ní bọ̀rìṣà, Jésù ti tó fóun. Yóò bá máa bá rú wa ìjà, yóò bá ní ẹnu wa rùn. Àmọ́ gbogbo ìjà tá à ń jà yìí ó dà, àwọn tí ò bá wa parí ìjà ti dé tán. Ẹ bí mi pé ta ló bá wa parí ìjà? Kódà ẹ̀yin náà mọ̀ wípé àwọn tó máa bá wa parí ìjà wọ́n ti wà láàárín wa. Sunday Igboho ṣe ń tó máa ṣe. Ibi tí ẹgbẹ́dé àṣà gbogbo wa la fojú rí lórí ọ̀rọ̀ wa níbi tó dé dúró lénìí tí Sunday Igboho dé lénìí ṣe gbogbo wa lárí. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá kan ṣe ń bínú pé ó yẹ kán pa ni, ó yẹ kó má mórí bọ́ ni, ó yẹ kó má mẹ́sẹ̀ bọ́ ni. Àwọn kan sì tún ṣe wọ́n dúró tì báyìí gbagbagba pé àní Sunday Igboho a máa snooker ẹkùn ni. Débi tó wà lénìí náà. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá ni wọ́n. Torí wípé kíni? Àwọn kan ṣe nítorí owó, àwọn kan ṣe nítorí ipò, àwọn kan ṣe nítorí ìgbéga, àwọn kan ṣe nítorí orúkọ. Gbogbo wa àwa sọ di òwò kátàkárà, àwa ń ṣe orogún òwò lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tó parí ìjà wa ti dé tán. Ẹgbẹ́ wa ni wọ́n wà. Tá a bá tí mọ̀ ni. Àwọn Taliban, àwọn ló máa bá wa parí ìjà. Gbogbo ìjà tó wà nílẹ̀ yìí. Ṣé pé ẹni bá lọ léèwé àtẹni tí ò lọ léèwé, middle class, upper class, lower class, down class, gbogbo class ẹ ti create. Yorùbá kan náà dẹ̀ ní gbogbo wa. Bí Sunday Igboho yẹn bá sọ̀rọ̀ kò lọ léèwé, kò túṣù. Irú àwa ìyá gbà lówó ànípò, bàbá wa ò jẹ́ nǹkan kan, ìyá wa ò jẹ́ nǹkan kan tá ń mọrú wa bí. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ mi náà ni, bàbá tún sọ̀rọ̀ náà ní ẹ pé ká má criticize. Ṣùgbọ́n àwọn tí ó parí ìjà wa báwo ni wọ́n ṣe ní dé? Torí wọ́n ti parí ìjà fún wọn ní Afghanistan. Abẹ́rẹ́ bó ṣe parí ìjà wọn. Kò sọmọ Yorùbá Afghanistan kan tí ó gbọ́ yìnbó, ó mọ yìnbó, ó ṣe kinní kan, ó mọ bó ṣe ń sọ̀rọ̀, ó mọ àbáwọlẹ̀ àwọn òyìnbó wèrè tẹ́ máa ń pè yẹn. Ṣé pé ní Afghanistan sì kò sí àwọn Muslim ẹgbẹ́ wọn ló ń pa wọ́n bí ẹran yẹn. Torí wípé ta bá ní ká sòótọ́ ọ̀rọ̀, ẹni jí a sọ, ẹni jí a wí bí ìgbà wọn da omi ẹ̀gbóná sí yín lára ni. Àwọn Muslim ẹgbẹ́ wọn ló mú ọwọ́ ara wọn ló ń gé, ló mú ẹsẹ̀ ara wọn ló ń gé, ló mú obìnrin bọ́ síta lọ́sàn-án gan ló ń yìnbọn sí lọ́pọlọ tó ń kú dànù. Ámbèlè tà sí ẹ̀yìn àbàrà dúdú jíọ̀ yìí. Àbẹ́mi àti yín kọ́ lábàrà dúdú jíọ̀, ẹ̀rí ni mo ṣe dúdú bí ìsàlẹ̀ pọ́ọ̀tì àtàwọn ara wọn. Àbí ẹni tó ń pa wọ́n yẹn dúdú ni Taliban tó mọ́wọ́ ẹnìkan tó mú sórí kinní tó gé dànù. Ṣé pọ́ ọmọ ìyá mi ni?
ẹni ó parí ìjà wa ti dé. Ṣẹ́rí gbogbo ariwo tí everybody ń pa lórí social media kò rá èmi. Ọlọ́run kò fi bí kankan tún irun kan lára mi. Bí Olódùmarè ti ń bẹ. Káwọn ìgbàrúmọlẹ̀ dẹ̀ wá. Kò sí nǹkan kan tó fi ná mi. Torí wípé mo kàn jókòó, mo kàn wò wípé kí ni mo tún fẹ́ sọ tí mi ì tí sọ. Ìpè wo ni mo fẹ́ ṣe tí mi ì tí ṣe. Ọ̀rọ̀ owó èmi kọ́ ni rédíò asọ̀rọ̀mágbèsì ni mo fẹ́ sọ lórí social media tí mi ì tí sọ. Ṣùgbọ́n àwọn tó máa parí ìjà tí gbogbo wa àwa ọmọ Yorùbá torí wa ò fẹ́ pé táwọn kan ń pé kan pín ni, táwọn kan ń pé restructuring ni, táwọn kan ń pé rárá bó ṣe ń lọ yìí kó máa lọ bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ ń sọ wípé àfi káwọn tún Nàìjíríà ṣe. Gbogbo wa ló máa ọ̀rọ̀ yẹn máa níyànjú fúnra rẹ̀ automatic process ni. Kò nídìí ká wulẹ̀ díwó náà, kò nídìí ká máa lọ sọ́jà, kò nídìí ká lọ bọ̀, alọ́bọ̀ kan ò sí. Nígbà yẹn ṣe ń pàwá yìí lẹ̀ ń bú pàwá là ń fẹnu pé ogun. Àwa là ń fẹnu pé ọ̀tẹ̀, àwa la fẹ́ tu, àwa la fẹ́ dáwó. Till now mo sì ń rí ọmọ Yorùbá tí wọ́n ń ṣí yàrá nínú clubhouse tí wọ́n ń bi ebu ẹnu àtẹ́lu pé kí Yorùbá nation dá dúró. Kò sí wàhálà. Nígbà mo jókòó sínú clubhouse ọ̀hún mo kúkú ń gbọ́ gbogbo bó ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ mi kò dá sí. Nígbà orúkọ mi ò jẹ́ bẹ́ẹ̀. Ẹnìyẹn bá pè mí ló bá ní madam àbẹ́ẹ̀ rí báyìí kí lẹ fẹ́ kí n sọ. Mi ì ní sọ̀rọ̀, mi ì ní tí ń sọ. Àná ọ̀rọ̀ ni ó sọra ẹ̀ ló bá pé tó bá yá. Àwọn tó máa bá wa pa àwa ọmọ Yorùbá ṣe borí wa òpin ni. Àwọn brain reset, original brain reset wọ́n wà tó máa bá wa set brain wa. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ wà láàárín wa, tẹ́ ẹ kọ́pọlọ orí àtàwọn tí ò kọ́pọlọ orí, àwọn tí ó parí ìjà ti dé. Ṣé mọ̀ wípé Taliban gbọ́ òyìnbó gidi gan. So tó bá ti mú yín àwọn òyìnbó Queen English yẹn tí ó Queen gan ò lè sọ yẹn òun lẹ máa sọ sí. Ṣó ti yé yín? Àwọn Queen English tí Queen ò lè sọ yẹn tí Taliban bá dé, táwọn Fúlàní tó wà ní gbogbo rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ yín bá dé, tó bẹ̀rẹ̀ sí ní ṣá yín lọ́pọlọ táwọn gbogbo ọpọlọ ọmọ ńlẹ̀ńlẹ̀ ìtàwọ̀ yìí kéré. Preamble ni tẹ́ máa ní wọ́n pa wọ́n ní gọ̀gàn. Wọ́n tí ì bẹ̀rẹ̀. Wọ́n máa ṣe live video kan lọ fúnra wọn lọ ṣe fídíò fún yín tó fún yín hàn yín bó ṣe ń gé ọwọ́ tó ń yìnbọn pa obìnrin ní Afghanistan. Wọ́n á máa ẹlòmíì ó máa wà nílùú òyìnbó yìí wọ́n á máa fi hàn bó ṣe ń pa ọmọ ẹ̀ bó ṣe ń pa ìyàwó ẹ̀ àtàwọn ẹbí ẹ̀ nílé. Torí wípé tá a bá ń sọ̀rọ̀ ẹ máa ní pé ó ń ṣépè ní o, ó ń ṣepá ní o, ó ṣàwo ní o, àwọn Yorùbá nation wọ́n ti wà too aggressive jù. Ẹ mọ̀ pé ó nídìí ká máa polówó, ká mú ọ̀rọ̀ yẹn ká yí mọ́ kíní ká fi góòlù wé ká tó wá sọ fún yín kó lè yé yín dáadáa. Torí wípé ẹ ń sọ wípé ẹ wá mú gbogbo wa generalize wa ẹ náà mọ̀jú ká ṣépè lọ ṣé gbogbo wa là ń ṣépè tó bá ṣe pé ọ̀lẹ yín rí nǹkan dìrọ̀ mọ́. Ẹni tí ò ní nǹkan ṣe ni yín tẹ́ ń dá parí oṣù. Wọ́n lè ṣépè ní àbá máa ṣe Yorùbá bí ẹni wípé tó bá ṣe Yorùbá nation yẹn àbí tó bá sọ wípé kí tó bá darapọ̀ mọ́ ìjàngbara àbí ìjà òmìnira tá a fẹ́ jà yìí bí ẹni wípé tó bá darapọ̀ mọ́ o fẹ́ fún mi sálárì bẹ́ẹ̀ nítorí kò ṣe é. Kò tí ì yé mi. Wọ́n máa sọ̀rọ̀ bí ìgbà tó yẹ wípé àwọn ló kó gbogbo wa jọ kò ṣe gbogbo Taliban ló kó gbogbo wa jọ. Kò tí ì yé ẹ Taliban tó kó gbogbo wa jọ wọ́n á wá tó dé. So strength tí wọ́n fi ń bú àwa yẹn àtàwọn tó ń ṣe restructuring àtàwọn tí gbogbo strength wa yẹn òun làwa náà máa fi channel sórí Taliban. Ṣó ti yé yín? Kò sí wàhálà. Kò sọ ọ̀rọ̀ má jẹ́ agbọ́kọ́ lélẹ̀ ọ̀rọ̀ ó ti lè sọ̀rọ̀ jù kọ́ lélẹ̀. Ṣé ń pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí?
lẹ́yìn kí wọ́n ṣètò lọ́wọ́ kí n gbé síbẹ̀ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ bá máa gbọ́ làlàlàlà n ò kú wérò torí ọ̀rọ̀ tèmi mọ́ ń le fún yín jù gidi kan ṣe pé mi ò mú action ṣe yìí máriwo pa mi ò sì mọ̀yàn bú dáadáa mi ò sì lè wá ẹni Yorùbá ẹgbẹ́ mi kí n mú bọ́ síta kí n ní lénìí ẹnu mi ò mú ṣùgbọ́n gbogbo wa la ní ṣókò lórí ṣòtìyẹ yìí bóòtà náà tí ó rí wa ọjọ́ tó máa tú ẹnìkan ò mọ̀ tẹnikálukú máa fèsì ara wọn ṣùgbọ́n pé ká máa sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa yẹn ká máa sọ òótọ́ ọ̀rọ̀ bí ẹ bá wà èyí tẹ inú mi tiẹ̀ wá dùn mo rò pé àwọn tó wà ń lo òyìnbó nìkan ló ń bú àwa tá à ń ṣe Yorùbá nation yìí ni mo ti wá gẹ̀ẹ́tì yín dáadáa pé ẹ̀yin tẹ wà ní Nàìjíríà gan ẹ kún wọn lọ́wọ́ ṣiṣẹ́ ẹ tẹ̀sán mọ́ dáadáa tó bá bẹ̀ yín kẹ́ má gbọ́ o ẹ múra sí èmi pé wọ́n pààyàn nílẹ̀ yẹn mo lè má lè wo fídíò yẹn o ṣùgbọ́n lálálàlá ni mo ti mú máìndì mi mo ti ṣe báyìí ọkàn mi tó wà níbí mo ti fi síbí ṣùgbọ́n mo fẹ́ san kinní kan fún yín ní alẹ́ yìí wípé mo dẹ̀ ti ń sọ mo dẹ̀ ṣì máa sọ kó ṣẹlẹ̀ lénìí kó dùn gbà lénìí nílẹ̀ Yorùbá wọn lè gba ilẹ̀ wa àwọn tó máa lọ ló máa lọ sí wọn ó kú ni bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín tipẹ́tipẹ́ kì í ṣe ní pé èmi ń tèmi mi ò mọ bó ṣe ń pa ọ̀rọ̀ láró kò sígbà tí má kú òní kú gbogbo wa la máa lọ ṣùgbọ́n ikú ẹlòmíì ikú tájá ń kú lẹlòmíì máa kú ajá gan ò lè kú irú kú yẹn tá a bá dẹ̀ ń wí ẹ̀ ní jẹ́ á wí tá a bá ń sọ ẹ̀ ní jẹ́ á sọ tá a bá tún sọ fún yín pé kìnnì kan pa wọ́n ń promote ìṣẹ̀ṣe ni kò sí pọ́blẹ́mù fún ọba yín náà wọ́n ń bá àyàn jà sí promote ìṣẹ̀ṣe má lọ bì kankan jókòó sínú díẹ̀ bí Nàìjíríà ṣe wà ní Ọlọ́run ń bọ̀ Ọlọ́run tójú ẹ̀ fọ́ nígbà tí wọ́n mú Afghanistan torí mi ò mọrú Ọlọ́run tẹ̀yìn ń pè bóyá Ọlọ́run ó dà pé Ọlọ́run tẹ̀yìn pé ó gbúdọ̀ yàtọ̀ sí irú Ọlọ́run tẹ̀yìn ń pè ṣẹ̀ǹpọ̀ Ọlọ́run ká Afghanistan yẹn ojú ẹ̀ fọ́ ńgbà tó mọ́ àwọn Afghanistan àbẹ́tí ẹ̀ di korí tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n tó bẹ̀rẹ̀ sí móbìnrin lọ́sàn kan òru kan àfi pa so Ọlọ́run ti ẹyẹn ó níná nú ju ti Afghanistan lọ àbí Muhammed tó yẹ wípé àwọn ìran ẹ̀ ni wọ́n mú tí wọ́n finish wọn bẹ́ẹ̀ yẹn ìwọ tó dúdú họhọhọhọ tó jára tó bára jíyọ yìí ìwọ ni Muhammed máa tètè wá dá lóhùn torí wípé ọmọ nọ́mbà lé ẹ̀ torí wípé lẹ́yìn tó bí Muhammed ìwọ lọ bí tẹ̀lé àbí ìyá Muhammed ló tán mọ́ bàbá lákù bàbá ẹ̀ bàbá ń sọ fún yín ẹ̀ ní jẹ́ àsọ ẹ̀ kú lóòótọ́ ọ̀rọ̀ gbọ́ èmi náà ní yé sọ ẹ̀ nǹkan kan náà ni la máa sọ fúnra wa ṣe ń pọ́ ọmọ ìyá méjì tó bá wọnú ilé tí wọ́n bá rẹ́rìn bọ́ síta bù sí lọ́ ṣe fúnra wọn èmi ò sì ní ṣàbùsí ẹnikẹ́ni mi ò ní báyàn ṣàbùsí mi ò ní ṣe pé kó lè nífẹ̀ẹ́ mi kó má ra gbá fún ìfẹ́ tó fẹ́ ní sí mi yẹn ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ìsọkúsọ ni èmi á dẹ̀ máa sọ torí wípé kò sí wọ́n ní bí rọ́bà lọ fógún ọdún tí bá parọ́ fún yín fún ogún ọdún ọjọ́ kan lẹ́ máa mọ̀ pé onírọ́ ni méjọ́ náà ni mo ti tẹ́ ni mo faṣọ ẹ̀tẹ̀ bọ́ra tó yẹ wípé mi ò dẹ̀ rí nǹkan náà tí mo lè fi wẹ̀ mọ́ ẹ̀tẹ̀ mi inú àdúrà inú èpè mi inú yín máa ṣẹ fún mi ní ìjọ tó bá ṣẹlẹ̀ tán à ń sọ ẹni já sọ àwa ò tiẹ̀ mọ̀ wípé Tálíbànì wà níbì kankan àwọn Fúlàní la gbé júlé pé kọ́ má tiẹ̀ gbalẹ̀ wa Fúlàní ló pọ̀ lẹ́fíríwìẹ̀ yìí Fúlàní ló ti fa gbogbo ẹ̀ yìí Fúlàní àṣà àwọn baba ńlá kú bàbá wa tó jọ bí gbogbo wa sọ́dà wà á lẹ̀ àṣà ń bọ̀ àwọn tó ju gbogbo wa lọ àwọn adájọ́ àgbà àṣẹ ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ làwa ṣì ń ṣe tí Sunday Igboho bọ́ta tẹ́ni kí ló ń ṣe tẹ́ni ta ló ń pariwo ń bẹ̀ yẹn kí ni pẹ́ẹ́nu ẹ̀sán òjì àgbọ̀ràn Ìbàràpá náà ló ti ń fomi ọbẹ̀ kún wọn ló ń fi búrẹ́dì kún wọn lómi ọbẹ̀ jẹ eléyìí ò ń sọ̀rọ̀ Ìbàràpá mọ́ kò ń ṣe ọ̀rọ̀ Ìbàràpá mọ́
àwọn Ìbàràpá, àwọn ará Ìbàràpá, àdúrà mi ni wípé kán má tiẹ̀ lọ tọ́ wọn mọ́, kán jẹ́ káwọn ará bí yìí sinmi, torí wípé àwọn tó wà ní Ìbàràpá wọ́n ti san kọjá ohun tí wọ́n jẹ, torí wọn ò jẹ nǹkan kan. Tó bá jẹ́ pé wọ́n jẹ gbèsè ni wọ́n ti san èlé lórí gbèsè tí wọ́n jẹ ní Ìbàràpá. Ṣẹlẹ̀ yẹn oníṣẹ́ ẹnu ṣípọ́nṣípọ́n yẹn ọ̀dọ̀ yín ni mo fẹ́ kan wá. Ìgbà tí Taliban dẹ̀ bá máa wá, ayan kúkún tó dáa, ẹlòmíì àti ẹ̀rà yẹn á wò pé jẹ́ ń fi ilẹ̀ jẹ́ ó máa èèrà, wọ́n á máa tẹ̀mí mọ́lẹ̀ ni. Wọ́n á pa. Ṣorí ìwọ tó ń pariwo restructuring, ìwọ tó ti búrú mi yìí, tó ti bú gbogbo wa yìí, wọ́n á pa ẹ́. Bí ẹni pa ẹran ni. Èmi ò dẹ̀ ní pity anybody. Olódùmarè gbọ́. Mo sánjú gidi, mo ya wèrè gidi gan-an torí bí tí mo ti ṣe dé yìí. Mo ní ìwà kan. Tí n bá bá èèyàn sọ̀rọ̀, tí n bá bẹ́ èèyàn, tí n bá rọ̀ èèyàn tẹ́ni ò bá gbọ́. Àdọ̀nkíá ni. Bẹ́ẹ̀ ni, mo sánjú débẹ̀ ni. Mo lè má lè wo bàtà ń pa yín o. Tó bá ń pa àwọn èèyàn, mo lè má lè wo bẹ̀ o. Torí mo ṣe wà yìí, mi ò fẹ́ nǹkan tó máa fún mi ní headache ju mi ò lè ṣe ju nǹkan tí mò ń ṣe lọ. Àtẹ̀yìn tẹ́ ń sọ come home kò sí wàhálà. Ṣé ẹ pé mi ò come home but mo ń jà nínú ilé. Èmi ni mo ṣe ń jàjà ni. But mi ò come home. Ìwọ tó wà ní home ò ká, ò ṣe, ò gbé, ò fà. Ó dẹ̀ ń pariwo come home fún kíni? Ìjọ tí Taliban bá máa dé àbí tó bá tiẹ̀ jẹ́ pé kí Taliban tó dé, Ọlọ́run ti gbé ṣe kùngẹ́rẹ́ àwọn Fúlàní. Torí àwọn Fúlàní yẹn wọ́n sì ọ̀jẹ̀ wẹ́wẹ́ ni wọ́n lọ́dọ̀ Taliban. Wọ́n ti pa ẹ́, wọ́n ti fi ikú bù ẹ́ láṣìírí. Wọ́n ti fi bù ẹ́ láṣìírí. So wàhálẹ̀ ṣọmọ ó ti lọ sinmi, ẹni tí kú ti lọ sinmi. Èmi ò ní pity ẹni tó pa torí pé ó ti sinmi, ó lọ sinmi ni ikú ẹ̀ sì dáa. Pé ìwọ tó ẹ wo bá ṣe pa ọ́fíìsà NDA yẹn, Nigeria Defence kìnìkan Academy aṣáámi àbí báwo ló ṣe pé. Ẹ bọ́ yẹ pa tààmà wọ́n fọ́ gbogbo egungun ẹsẹ̀ ẹ̀ ni. Ikú tẹ́lòmíì máa kú, ó jẹ́ ìrora dọ́rùn. Ó jẹ́ ìrora dí ọ̀run ni. Ikú tí ẹlòmíì máa kú. Ẹlòmíì máa wò báyìí, wọ́n máa gbá ìṣó mọ́ ọpọlọ ẹ̀, gbá ìṣó mọ́ gbogbo ibi tó ń jẹ́ ríkìríkì ara ẹ̀. Ṣé mo pé they kill you for fun. When they are doing it, they don't see it as killing human being. Wọ́n rí wípé àwọn ń pa ẹranko gan bẹ́tà torí ṣe gbọ́n Fúlàní ń bá màálù sùn. Fúlàní ń treat màálù bí màálù Fúlàní kan bá sọnù. Wọn ò ní sùn, wọn ò ní wò, wọ́n máa wà odindi ìlú ó máa rún lọ sí. Ṣùgbọ́n ó ti wá jẹ́ bárakú, ó ti di normal thing lára àwọn ọmọ Yorùbá tó bá sọ wípé ọmọ Yorùbá wọ́n ti lọ pa wọ́n ń ka scores ni. Èèyàn mélòó ló ti pa lénìí? Wọ́n ti pa Igbo 250 nínú bọ́ọ̀sì tó ń travel lọ lóhùn 250 Igbos. Níbi tó ti sọ́dé náà lọ ti parí ẹ̀. Wọ́n ti pa 250 Igbos. Èwo ló máa tún pa lọ́la báyìí? Tó bá tún di lọ́la, wọ́n tún ti pa 50, okay 50 ló pa lénìí, ó reduce it ló pa lánàá, okay. We are progressing. Èwo ló máa tún pa lọ́tùnla, wọ́n ti pa 70, kí ló dé tí ìyẹn náà sì dá wọn pọ̀ náà, wọn pọ̀. Ó normal lójú yín. Àtẹ̀yìn tẹ́ ń ṣe Instagram, wetin dey play, Taliban àfihàn gbogbo wa. Àfihàn gbogbo wa. Ṣé mọ̀ wípé àwa tá à ń sọ yìí ẹnu wa ń rùn? Ká lọ gbé fálágbàfọ̀ ká tó wá bá yín sọ̀rọ̀. Kò sí wàhálà. Ṣé mo pé bí mi ṣe ń sọ̀rọ̀ yìí nísìnyí lójú yín mi ò kí ẹ̀. Lójú yín mo ti sign. Kẹ́ lè mọ̀ wípé mo ṣe ń sọ yìí ẹkún ni mò ń sun sínú. Ń bá ẹ̀jẹ̀ mi sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ mi á ní èmi máa ti mọ̀nà àwọn èèyàn mi sílẹ̀. Ọkọ mi máa ń bínú ni pé báwo lè jẹ́ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ṣé okay kí ni káwọn wá ṣe? Bẹ́ẹ̀ ni kàn ṣe báyìí wá ní Jésù ni o, Ọlọ́run ní jẹ́ ó dọ́dọ̀ wa o, kìnìkan o, á mọ̀ wò ni o.
ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó tẹ́ ẹ ń bọ́ àwọn èèyàn yín ẹ ń bọ́ wọn lè dọjọ́ ọkú ni. Mo ti ń sọ̀rọ̀ jù ẹ fẹ́ gbọ́, inú ti ń bí yín, ẹnìkan ti ń ju rẹ́dẹ̀dì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwa tá a wà nínú ìlú òyìnbó yìí gan, a tún fi kún nǹkan tó ń ṣe wọ́n. The more they ask you, the more you give. Bọ́n tó béèrè lọ́wọ́ ẹ̀ wá tí mo fún wọn. Kọ́ tó béèrè lọ́wọ́ ẹ̀ wá tí mo fún wọn. Wọ́n ti ń rí ibi tán ti máa tara tí ń tù wọ́n díẹ̀díẹ̀. Wọn ò lè rí pé àwọn ń jìyà. Wọn ò lè rí pé ó ní ìkankan tó yẹ kán change. Àǹtí mi 50,000 lẹ fún wa last month. Oṣù yìí ẹ bá wa bọwọ́ lù ó kò tó wá fi jẹun o. Báàgì ráìsì ti di 10,000 o. Báàgì ráìsì ti di 20,000. Ìwọ bá fọwọ́ kun 80,000. Báwo ló ṣe fẹ́ lọ jà fẹ́ tọ́ ẹ? Nígbà tó ti mọ̀ pàǹtí kan wà níbí kan tí ó fún un ní 80,000 ní next month. Pé kẹ́ fi àwọn fámìlì yín lẹ̀ bọ̀ tètè wọ́n máa dì ní. Bàbá ṣe ń bá wọn sọ. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe o. Mi pé kẹ́ ní kí bí pa àwọn ẹbí yín o. Bẹ́ẹ̀ sì rèé ẹ mọ bó wọn lè dé Taliban ni. Nígbà Taliban bá dé ó máa ṣe mọ̀ pàṣẹ ìsọ́nìsì ó ń dàbí ẹni pé Òṣàtọ́lá ń ṣe pé ó máa jẹ́ reality. Ìwọ tó ń wò mí tó ń sọ pé mo ń ṣe pé wọ́n sọ fún ẹ pé gbogbo ẹbí mi tó ti tán nílẹ̀ Yorùbá mi ò lẹ́bí ń bẹ̀. Máa tanra ẹ̀. Mo ní ẹbí tó yẹ wípé tí ẹni tí bá ṣe máa odindi oṣù kan mi ò lè gẹ́ tara mi. More than that. Tó jẹ́ pé ọkàn mi ni wọ́n. Ìyá àgbà mi tí mo máa ń fi sọ fún yín lórí ètò ibẹ̀ ló wà. Gbogbo wa la jọ ń bára wa sọ. Tèmi tí ẹ̀ ṣe dá tí ń bá bá ìyá àgbà mi sọ̀rọ̀, ìyá àgbà mi máa ní kíníkan ó lọ́rọ̀ tèmi àti wọn jọ ń sọ. Ìyẹn ò pé kí n gbé wá síbi ọ̀rọ̀ èmi àti wọn nìyẹn. Ṣùgbọ́n mo ti ń gbọ́ àwọn tó wà nílé ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́ ń bá àwọn èèyàn yín sọ pé kíní yìí bọ́ tán tí màmá sọ fún yín pé àǹtí mi ẹ wò kò sí nǹkan kan jàre ẹ wò ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre kíníkan. Wọ́n rí àǹtí pé orí àǹtí ti burú kò mọ̀ tí ń wí ṣàkówó ọwọ́ ẹ̀ wá bọ́ wàá lẹ̀dẹ̀ kú. Ẹ sì mọ bọ́ wọn náà ẹ kò rí bí yìí sí. Ẹ kò ní jẹ́ kébi ó pa wọ́n. Ẹ ní jẹ́ kébi ó pa wọ́n. Ẹlòmíì ní ìyá ńlé ṣé ó jẹ́ kébi pa ìyá rẹ ni? Ẹlòmíì ní bàbá ńlé ṣé ó jẹ́ kébi ó pa bàbá rẹ ni? O sì mọ bó o ṣe dàgbà pẹ̀lú àwọn àbúrò ẹ gbogbo ìyà tẹ́ jọ jẹ láti kékeré tẹ́ ẹ fi dàgbà. Ìyẹn náà ò ní jẹ́ o lè sánjú fún wọn. O ò ní lè dájú wọn délẹ̀délẹ̀ ṣùgbọ́n ṣé òwà bọ́ wọn lékú lọ́wọ́ ni? Kí ló tó ṣe ń sẹ́ǹdì owó sí wọn? Ò ń sẹ́ǹdì owó sí wọn pé kọ́ máa jẹun lọ, kọ́ máa jẹun lọ, kọ́ máa jẹun lọ, kọ́ máa jẹun lọ tó bá di jọ́ kan kí Taliban dé. Àbí wọ́n ṣẹlẹ̀ ń tàn yín. Àwọn kan tán ti kú yẹn, àwọn ẹbí wọn kan ò sí nílùú òyìnbó tó ń sẹ́ǹdì oúnjẹ sí wọn pé kọ́ máa fi jẹun. Torí wọn ò bọ́ta wa sọ. Àìmọye ẹni tó wà nílùú òyìnbó tí ò rẹ̀ bí ẹ̀ mọ́lé tẹ́bí wọn ti kú tọ́dẹ̀ ń fún wọn lówó oúnjẹ sòsé kó tó di pé ikú yẹn padà wá pa wọn. Tó dẹ̀ di pé Fúlàní ló pa wọn. Àwọn kan tiẹ̀ máa ń sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá ẹgbẹ́ wa náà ni o. Tẹ́ bá sọ pé kí lè tẹ́ fẹ́ gba Yorùbá nation ẹ máa pariwo Fúlàní nípa yín o, Fúlàní nípa yín o, Fúlàní nípa yín o. Ṣé Fúlàní nìkan ni Fúlàní ẹ̀yin gan para yín? Ọmọ Yorùbá ni. Wàhálà tó dé bá lé ayé wa ńlẹ̀ Yorùbá ó ju Fúlàní lọ. Kò tí ì yé yín ni. Dáméèjì tó wà nínú ayé gbogbo wa. Kì í ṣọ̀rọ̀ Fúlàní nìkan. Ṣé ẹ mọ̀ wípé wẹ́rẹ́wẹ́rẹ́ ni kán jẹlé? Wọ́n ti fínísì wa. Wọ́n jẹ wá. Wọ́n jẹ wá, wọ́n fàtẹ́gùn sí, wọ́n jẹ wá. Wọ́n tún sì wà lórí kí ló sì ń porúkọ ẹ̀? Clubhouse. Tó ń fàtẹ́gùn sí lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Táwọn Fúlàní yẹn máa ṣírù pé kí lẹ̀ ń lọ síbo lẹ̀ ń lọ? Ẹ lè gba Yorùbá nation. One Nigeria yìí ni tẹ́ bá ti dàsìkò tẹ́ máa dìbò ẹ lọ gẹ́ẹ̀tì PVC yín tẹ́ lè fi vóòtì àwọn Fúlàní á tún máa sọ fún yín pé kẹ́ ẹ lọ gba ìwé ìdìbò lẹ máa fi vóòtì àwọn tyrant out. Tyrant tó jẹ́ brọ́dà ẹ tó sì ní sọ̀rọ̀ burúkú nípa brọ́dà ẹ. Orí Clubhouse ni mo ti rí Fúlàní. Nígbà tí n bá gbé ọ̀rọ̀ Clubhouse wá síbi tí mi ò ojú síta ẹ̀ rí 157. 180 pèsè ń lọ sókè tẹ́ ń já wálẹ̀ bí ẹlẹ́mìí géṣà náà nù.
tí n bá gbé clubhouse wá síbi tó ń sọ òyìnbó ìmí inú yá tiẹ̀ jókòó á gbọ́ wípé kí ni ẹni yìí ń sọ, kí ni ẹni yìí play, kò sóòjú ẹ̀, sójú mi lẹ fẹ́ jẹ ni. Àwọn Fúlàní nǹkan tó ń sọ nípa yín, bó ṣe máa ṣe yín, bó ṣe máa dín yín, tó máa rẹ́ yín máa ta, gbogbo ẹ̀ ni mo gbé sórí Facebook, tí mo gbé sórí YouTube, tí mò ń stream bẹ́ẹ̀. Mélòó nu yín ló dúró tó? Ẹ mọ̀ rí 6, 5, 4, 6, 5, 4 bó ṣe ń lọ tó ń bọ̀ ni lórí clubhouse. Tó máa sọ fún yín wípé ibo ló wà sẹ́, ìwọ ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ yìí, tó bá bí ẹ dáa lójú síta káwọn pa ẹ́. Láwọn ọmọ Fúlàní wọ́n wà ń bẹ̀ lálẹ́, ṣùgbọ́n tí n bá gbé fún yín pé ó yá o, ẹ wá máa gbọ́ o, ẹ gbọ́ làbárí yín o, ẹ wá gbọ́ làbárí yín, ẹ máa ní wọn ò ní dúró síbẹ̀. Ìgbà tí kì í ṣe pé mò ń ṣépè fún yàn, ìgbà tí kì í ṣe pé mo mú yàn, mo bá yàn wọ̀dì mú, ṣe nǹkan ká ní mò ń ṣépè tí mò ń pariwo, a máa jọ máa pa ẹ́ ni, máa ṣe kinní kan ni, kinní kan ìwọ ní 2020 mo máa pa ẹ́ ni, mo ní voice note ẹ, ìgbà yẹn lẹ máa kún bíbí ìbìbà. Àmọ́ kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí Fúlàní ń sọ nípa yín, ẹ ní dúró gbọ́. Ẹ wá gbọ́ ohun tí Yorùbá ẹgbẹ́ yín ń sọ against yín níwájú Fúlàní, ẹ ní dúró gbọ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ dúró gbọ́, torí mi ò gbójú sí ojú lẹ fẹ́ jẹ. Wọ́n sì pé ojú là ń dóòbò wèrè yàtọ̀. Ẹ ṣẹ̀ máa rójú mi nà, èyí náà ẹ máa dúró. Àwọn tá à ń bá jà yìí, kí ni mind wọn sí yín? Kí ni nǹkan tó ń rò? Báwo ló ṣe ń rò? Ìwọ tó ń lọ sínú ọ̀dọ̀ Fúlàní torí pé ò ṣe ń jẹ àgùntàn ń jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, ò fẹ́ jẹ màálù, ò fẹ́ jẹ ẹran, bá pe màálù ń bọ̀dà. Tálíbànù ní mọ̀ ń gbà yẹn, wọ́n á lò ẹ̀ tó wọ́n á dà ẹ́ nù ni. Wọ́n wà lórí clubhouse, àwọn rèé. Come and discuss that topic on AYF. We Àwọn trash rèé. it objectively, as we always do, and we'll go on. But I would open it in a more culture, in a room that is more of a cultural, more of a cultural room where we go and discuss our culture, our tradition, and we try as much as possible to preserve our languages in the north and all that. And there was no reason why Ahmad would open that particular topic in that room. And that was his only mistake, and that was why we called his attention. But he wasn't spewing hate speech, as he came here earlier to defend Eléyìí tí ẹ himself. sì dá àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó ń fi yín ṣe yẹ̀yẹ́ rèé o, tán ní kọ́ lọ mú Sunday Igboho. Sometimes you can see someone that you want to be taking care of. But what is taking care of? What is your definition of taking care of? Let me. Can your wife also have someone that she wants to take care of? Ayé wọn ti run nínú yàrá yìí tó yẹ wípé inú yàrá tá wà yìí ayé wọn ti run. Ẹ wo tọ́pìkì. This is their topic. Their topic is, why are we using Nigerian politics to trigger people on Clubhouse? Ẹ wo ọ̀rọ̀ kó àtòwò lọ sọ. And nothing else, no hard feelings, no. If you want somebody that will be collecting your money, that one yẹn pọ̀ rẹpẹtẹ. Nǹkan tí mo wá nìyẹn náà. No, that's not what you are looking for, my friend. I might define them. Well, kill every but that's what I'm looking for. You want? In fact, if that's what you want, you can just pick somebody like this there. You can even share the money if you have plenty money. All right, any I pick you. And don't worry, I'll share my details if it is money. I beg, Jare. This person is talking about second wife, not somebody to take care of and spend money on. I want to pick a second wife, and the second wife should understand that I will. Lórí bí Yorùbá nation lọ sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Yorùbá nation lọ́nà àwọn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ pé àwa ń fi Yorùbá nation àwa fi ń dààmú àwọn lórí clubhouse. Nípa àwa ń fi òun ní why are you using Nigerian politics to trigger people on clubhouse? Ìgbà lọ́sàn-án yìí torí mi ò fẹ́ gbé síta ni. Wọ́n ní àwa ní Yorùbá nation, àwa kàn pariwo Yorùbá nation Yorùbá. Ọ̀rọ̀ burúkú pọ̀ tó yẹ pé tẹ́ ẹ bá gbọ́ gan ẹlòmíì ò wọ̀ kómà. Ẹlòmíì ò wọ̀ kómà. Tí n bá ń gbọ́ conversation yẹn tó bá gbóná,
tí n bá gbé síbẹ̀ fún yín pé ó yá ẹ wá máa gbọ́ nǹkan táwọn arẹwà tí wọ́n ń sọ nípa yín o. Ẹ bá ní ju 20, ẹ ní ju 5 lọ lórí kìíní 4 5 6. Ṣùgbọ́n àwọn tí ó parí ìjà wa wọ́n ń bọ̀. Kò sí wàhálà. Lẹ́nìkan máa ṣí rúùmù, ọmọ Yorùbá ni o, wọ́n ṣí rúùmù, wọ́n fẹ́ sọ̀rọ̀ Yorùbá nation ni o. Mo bá wọnú ibẹ̀, ẹ̀kan nínú wọn wá bẹ̀ mí pé madam ẹ̀ẹ́dẹ̀ má bọ̀, wọ́n mà ti fẹ́ ṣí rúùmù Yorùbá nation nínú rúùmù yẹn níbi tó ti ń sọ̀rọ̀ obìnrin àtọkùnrin, wọn ò dẹ̀ sọ̀rọ̀ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ Yorùbá nation ni wọ́n fẹ́ sọ. La bá débẹ̀, n bá jókòó látàárọ̀ 30 minutes, kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sẹ́ni tó ṣe, kò sẹ́ni tó wúkọ́. Lóbìnrin kan bá dé, ta ló ní kó ṣí rúùmù yìí náà? Nìyẹn wá ní wọ́n ṣẹ̀dú ẹ̀ fún Yorùbá nation ní táìmù yìí ni. Kò wo mi ò ráyè gbogbo ẹ́dẹ̀kì yẹn. Ọmọ kan tiẹ̀ ti wọlé tó ń sọ̀rọ̀ bí Sunday Igboho ní ìsinyìí tó kàn pariwo bí Sunday Igboho. Sí wàhálà, mo bá yín dè mọ́ kúlà. Mo dè mọ́ kúlà fún yín. Inú àwọn Yorùbá yìí náà, inú rúùmù tí mò ń wò yìí tí mò ń sọ fún yín yìí náà ni àwọn Yorùbá ẹgbẹ́ wa, torí mi ò sọ pé ẹgbẹ́ Yorùbá náà ni mí. Àwọn Yorùbá ẹgbẹ́ wa tó jẹ́ politician, wọ́n ti wà ní rúùmù yẹn ọjọ́ 5,000. Wọ́n fún àwọn ladies yẹn ọjọ́ 10,000. Ẹni ní birthday ẹgbàá mo send account number ẹ sí mi jẹ́ send 20,000 sí ẹ. Tẹ bá máa sọ Yorùbá nation bẹ́ẹ̀ ṣe ló máa bò yín bí èèrà bá bo ṣúgà ni. Torí àwọn olóṣèlú ló wà bẹ́ẹ̀ and they are proud to say it. APC làwọn, àwọn ti ṣe nǹkan sí constituency àwọn, kí ló wá fẹ́ máa sán bí? How I wish pé mo lè gbé bọ́ síta lọ́sàn-án yìí, but mo kàn wò pé mi ò tiẹ̀ ní time yẹn because àwọn tí mo fẹ́ gbé bọ́ síta fún ṣé wọ́n máa gbọ́ ni? Wọn ò ní gbọ́. Nígbà tí n máa ṣépè lórí social media, nígbà tí n máa pariwo, tí n bá ń pariwo tí mo pariwo a máa parí ẹ̀ ni, a máa ṣe ni, a ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ máa kún bí náà. Ẹ máa kún bí nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn. Action. Ṣùgbọ́n ohun tó máa mú yín máa sáré kiri bí òkú tí ò fọmọ sílẹ̀ sáyé lọ lórí social media, báwọn ọmọ ẹ̀ ṣàṣeṣẹlẹ̀ yẹn tẹ́ ṣe ń sáré kiri yẹn ṣàmù, ẹ máa pé 1.5 lórí show. Owó tó máa ṣẹlẹ̀. Ìgbà yẹn ẹ wá máa expect kí n ṣe miracle tí baba ńlá kú baba yín fi lé mi lọ́wọ́ láti ṣe. Ìgbà yẹn ẹ máa expect kí n lọ gbóríṣà tìdílé baba yín, kí n lọ gbé dìde fún yín, kí n lọ fún lóúnjẹ tó ń jẹ. Ìgbà yẹn ẹ máa expect kí n wá sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe òkígbẹ́ àtàyè tasára. Ṣé mọ̀ wípé inú ìgbà yẹn we are in pains, but tí mi ò bá ṣe okay now. Ǹbọ̀ ẹnìkan ti ping mi wọnú yàrá yẹn. Olówó lọ́wọ́, mo dẹ̀ lówó lọ́wọ́, oko kí oko mi tóbi, mo dẹ̀ lówó lọ́wọ́. Màá tọ́jú ẹ jẹ́ fún ní àdírẹ́sì bàbá rẹ̀ kó wá sọ yìí sí láì fún ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Every time ló máa pè é sí ọkọ mi ti sọ pé wò ó sọ fún àwọn fámìlì ẹ̀. Ọlọ́run ẹ̀kọ́ kò sí. Eléyìí ń sọ̀rọ̀ GoCam mú láìfún mi nǹkan tó ń sọ nìyẹn. But àtẹ́ni ṣe ní mistake táwọn èèyàn tó máa ń ṣe nìyẹn. Ẹlòmíì wà wọ́n máa fẹ́ lo pé religion ní pé àwọn lè ṣe. Ṣùgbọ́n religion náà specific pé tí ò bá lágbára ẹ̀ má dánwò. Our website there, and we are not afraid of saying whatever it is that we are saying. We are not terrorists. We do not in any way, come here to incite violence or incite people against each other, or encourage each other, or encourage some people to acquire arms and use these arms against, the constituted authority and other citizens. We're actually here to discuss Nigeria's problems as they are. We're actually here to assess the problems. Lórí Google ni ara ń tà ń sọ nìyẹn. Tẹ́ bá ti bọ́ sórí Google ẹ ṣáà type Clubhouse, download Clubhouse. Tẹ́ bá ti download Clubhouse, gbogbo àwọn èèyàn tẹ́ bá rí ẹ ṣáà máa follow ẹ máa follow ẹ. Ẹ máa rí àwọn rooms ibi tó ti ń sọ oríṣiríṣi. Solution to our problems as a country. We do not condone hate speeches. We do
not condone incitement of violence, and we do not also do that in this kind of clubs. And everybody is actually welcome àwọn to tó máa parí our ìjà wa platform because we wọ́n don't fẹ́ẹ̀ get dé. blacked, we don't get kicked out. We have objective conversations, and everybody is welcome. Thank you very much for giving me the opportunity, and I want to thank our brothers from all parts of this country, Hausa, Fulani, Yoruba, Igbo, that have actually tried as much as possible to stay objective on this platform and try as much as possible to build bridges among each other and find solutions to àwọn many Yorùbá contemporary Haúsá problems we're Ìgbò having today. Fúlàní tó ń Thank sọ you pé very much for giving me the platform. tó ń protect And, àwọn Abdul Halim, Fúlàní I'm done nìyẹn o. speaking. Thank you very much, Abdul Halim. Rotham, please, you have the floor to respond. Okay, I've been laughing since. Abdul Halim, I think Abdul Halim likes politics more than he likes facts. Number one, the Nigerian military doesn't have the capacity or the law does not bestow the capacity to declare organization a terrorist organization, the Nigerian military. That power is on the courts. And the person that went to court, and he's mentioning the Southeast governors. That's actually the politics of it. The person that went to court to prescribe IPOB is actually our Attorney General Malami, and it was done by the Abuja High Court. Let me get the date. The prescription of IPOB was done by Abuja High Court, I think in January 2018. Oyomi, So you said you were so scared for our people back home. When you hear this Fulani on Clubhouse. Ṣé bóun nìyẹn? Mo play Fulani fún yín pé kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ. Wọn ò tí ì sọ̀rọ̀ 1 minute láti 176 ẹ̀ ti di 136. Ìjọ náà ń bọ̀ lólúwa wí. Ṣó ti yé yín? Tí ó tó bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa, ọmọ èèyàn wa ní gbogbo wọn. Torí èmi ní cousin tó pọ̀ mo dẹ̀ ní ìsìn nephew gbogbo wọn pọ̀ nílé. Yín bọ̀ sórí social gbogbo bá ń jẹ́ tó lódùmarè. Ìmọ̀ rẹ̀rìn. Ẹ̀rín yẹn mo mọ̀ pé kún lọ̀tá mi sùn sínú. Ṣùgbọ́n màá rín ẹ̀rín. Torí olórí burúkú ló pọ̀ jù. Malami does not work for the Southeast governors. Malami works for Buhari. So we should actually stop. I don't make unfounded statements that I talk to issues, I don't talk to people. So the Nigerian Terrorist Act actually says that it is Malami that raises the case on behalf of the federal government to a high court. The high court ratifies and prescribes the organization. So don't leave the politics aspect of it. So there's a politics and there's a legal. So leave the politics. You're talking about the politics and where Umar here and his go to somewhere and say whatever they said. That's the politics. We're talking about the legal. So I want you to stick to the legal. Okay, Rotham, legally, Yeah. whose role is it to make the case? I know that if you have a case, a criminal case, it is the Attorney General that can pursue it for you. Who was legally supposed to raise it? It was his role, right? When people complain to him, then he proceeds to do it. Yes. So I think that answers the same. Yes, so the complaint did not come from the Southeast governors. That's not what he's saying. The complaint did not come from the Southeast governors. The Southeast governors meeting in Enugu that's why I said the politics part of it. Wọ́n ti bá yín debunk ẹ̀, wọ́n ní wípé. What I'm trying to say is, legally speaking, every criminal case is being handled by the Attorney General. Isn't that so? Even though it does not originate from him, but you have to tell him that he will do it on your behalf. Is that not so? That's so. So who told him? So Gajo, again, the person that actually told him, the person that raised the case is actually the authority. The guy said he should go and read it. They said wọ́n ní gbogbo ọ̀rọ̀. He is the Attorney General. Mo wà nínú rúùmù yìí kó tó di pé mo bọ́ sí life. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ táwa ọmọ Yorùbá nation ń pariwo. Fúlàní títí lọ pa wọ́n bí o. Irọ́ ni, fake news ni. Bẹ́ẹ̀ lọmọ Yorùbá ẹgbẹ́ wa náà wà mẹ́ tó sọ pé you don't mind them. They are using it to incite people. They are making it real as if it is real. It is not real. The gullible people that are gullible in Yoruba land, they are the ones following them. Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín Yorùbá Palawa wọ́n tún ṣí péèjì lórí pé kán sọ̀rọ̀ pé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. They cannot even keep to the topic. Nigeria is going to die a natural death. So all we need to focus now is how to create, like Alambode said. Although Alambode reacting the way he's reacting, I don't subscribe totally with it because
these people are our enemies. We have to be watch out with them. I think what I would suggest is that whenever we want to go into that room, most of us should go with maybe second their account. We should not go there with the account they know us with, so that we can get their information and know what we have to do the next. I don't think whatever they do in that room, two questions people ask, they fit all their essence of that room. But when we react like this, it gives them strength as if what they are doing is affecting us, which I mean, it have no effect on what we have been doing to them. Like that person told them that for the fact, àwọn yúùtù yín rèé tán fẹ́ Yorùbá nation, àwọn ni wọ́n fi rúùmù ti bí tàwọn Fúlàní yẹn lẹ̀ tó wá sí eléyìí báyìí. Shows that we are doing the right thing. Àwọn tó bí tẹ́ máa ti máa gbọ́ information ẹ máa bọ́ta lórí pariwo lórí social media èmi ò ráyè gbogbo yẹn mọ́. O ṣé jàre, má bínú ọkọ mi, mi ò ráyè gbogbo yẹn mọ́. I go to where things happen. Ibi tí mo ti lè rí kíní ìrà. They make any sense. They make no sense to us. This time around, we should be strategizing how to help our people and all that. When we react like this, one of them or people like want to hear what we react, we still tell them, hey, what you did today are making this. Those things are rubbish. Now we are in a level of strategizing, talking about policies, talking about, imagine them asking you, how is this your new nation going to look like? Is it their business? So we should be having a kind of network that is going to put all the puzzles together because Nigeria is already collapsed. If you don't know, you have to see it that way. Nigeria is already gone. So we have to start building how our nation is going to be like. I'm telling you the truth. So we should stop reacting to something that doesn't make sense to our struggle. That's all I have to say. Thank you. Thank you, Justice. Thank you, Justice. Okay, so we're going to take a PTR order now. Starting from O all the way down. If you want to speak, if you don't want to speak, don't say anything. We'll move on from you. Or do you have anything to say? Okay. One thing I would say, I have something to say, is that the major reason we should go to their room is to identify those that are snakes among our midst, and also get to learn their information and what they are working on and counter them. Aside that, I don't think we should be there. That's just my own contribution. Because those people, they've lost the fight already. So they're just looking for a way to cause division in our midst. Okay, thank you very much. That's my summation. Lupin, go ahead, please. Is there anything that I want to say that has not been said? Okay, I think, just like I said earlier before, when we started this room newly, you see, this our struggle, this our agenda. It's a very good agenda. Although that people always try to paint it to look like we're the bad ones. But what are we fighting for? The liberation of our people. The killings that has been happening. Our people have been massacred for doing nothing. Our people have been massacred for just trying to live a modest and an honest life. Our people are being killed. This is something that has been happening over and over by a particular sect of people from a particular region in Nigeria. And we are saying that enough is enough. Before we came to this decision of self-determination, we tried various means. We tried dialogue, we tried talking to the government, and pleading with them to try to do everything within their power to stop the massacre, the genocide going on in the south part of Nigeria, the southern part of Nigeria, even in the middle belt. We have tried, we have exhausted every means possible. Just like Ojukwu said before the war, we have tried our best. We have tried, God knows we have tried. And what are we saying right now? That the system called Nigeria is not working anymore. Right from time Nigeria was created, right from time, it was modeled to be a failure.
If you look at the amalgamation of 1914, if you look at how this nation came to be, whereby two distant people who don't have anything in common were joined together and called a nation because of some selfish interest from the British government and their counterparts. This thing we call Nigeria, it shouldn't exist. Stop seeing us as traitors when we try to talk about issues like this. It's simple. We cannot coexist together. You must not coexist with someone. You don't expect you and I to be the same. We don't have the same ideology. We don't behave the same. We don't think alike. Gee, I think I need to talk a bit wide, please. I've been quiet and I've been listening. Okay, go. For 30 seconds, please. So, and what are we saying? That the system is not working anymore. Even after we split, we can still be friends, allies, do business together. But we can't share the same nationality. We need to develop at our own pace. You develop the way you want to develop your country. I do the same to mine. Everybody at their own pace. There is no... ṣe rí nǹkan tó yẹ gbogbo wa táwa ń pariwo lórí social media yìí ni pé ṣe rí àwọn tó wà ń bì ọ̀dọ́ ni wọ́n number one, wọn ò mọ òṣàtọ́lá o. àwọn tó wà nínú bíi tẹ bá ń béèrè pé ta ló ń jẹ́ òṣàtọ́lá, wọn kọ́kọ́ wò pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. most of àwa tá à ń pariwo lórí social, wọn ò mọ̀ wá, àwọn ń ṣe tiwọn ló ń bì ni. kò dẹ̀ sí ibi tẹ́ ti lè get information nípa ọ̀tá yín ju bíi lọ tó ń pè ní clubhouse yìí. tẹ́ bá fẹ́ mọ ohun tí Fúlàní rò, tẹ́ bá fẹ́ mọ how heartless and worthless, kò sí wàhálà. bóyá ojú mi lè fẹ́ jẹ torí mo rí pé bẹ́ẹ̀ ṣe ń rójú mi nísìn ẹ pé 130. ìgbà míì máa wà tó máa pe Fúlàní wá sínú room, tẹ́ bá gbọ́ nǹkan tó sọ, láti máa béèrè lọ́wọ́ Fúlàní pé àwọn Fúlàní tó ń pààyàn kiri, kí ni ẹ̀yin fẹ́? òkè nísìn ẹ sọ pé ká má pín, kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe sí? You have nothing to do about it because you know a Fulani man did not go to, wọ́n á tún máa bẹ̀bẹ̀. A Fulani man did not go to school. So those people that are Fulani, that are he knows nothing about civilization. He just care about his cow. So when the cow kill one of his cow, he will want to retaliate. He will want to revenge. Okay, when they come now, nítorí cow èèyàn kan, wọ́n máa pa èèyàn 20, pa èèyàn 30, and you think it's okay? You think we should keep quiet? I would say that we should just try to help them to rehabilitate. Your Fulani brothers, tẹ́ ẹ mú létí o. You don't want to hear what they are saying. You don't want to hear their excuses that they give. You know, the Fulani people, Fulani elders, they are poor people. They just go about and all he knows is cow. Mo gbọ́ tí Fulani kan sọ ǹjẹ́ yẹn. Ó ní a Fulani elder, his wife give birth to a child, or his wife is about to give birth to a child, he will not stay there and witness the child being born. But if his cow wants to give birth, he must be there. You don't want to know people that want to come and collect your land. And we are playing it to you people. You don't want to. Mo tún pariwo ẹ lọ sórí clubhouse soon. If you want to know these people, go to the clubhouse soon. Okay, my lady. Yes. Can I speak, please? We're taking a picture order, but we might take flashing the mic soon because some people might want to be skipped. So, my lady, go ahead. Once we're done with the mods, we can see how the group goes. Go ahead.
All right, thank you. Thank you. It's just so it's sad. Like seriously, it's in short. I don't want to speak English. It's just sad. As I enter that room, I keep quiet. Say make I hear waiting. Then they talk. One girl talk first. Beautiful She talk nigga. finish. I Beautiful say okay. flower. Make I hear waiting. She won't talk before I come out. They say okay. I can't. She can't start the talk. She talk finish. Nothing with they waiting. She talk. Nothing bad. They inside waiting. She talk at all. Now in one boy where they call Kwan Yum. We never chop belle full. Can't open his mouth. Can't they talk rubbish. I say wow. That one not even do finish. The girl can't talk. Can't talk say Aisha. I say for this life where we did so, they call humility. And now this same girl, I remember when I first meet her for this clubhouse, she did there. They thought say why are we not that we're not supposed to use derogatory words on people, that we're supposed. I mean, she just they talk say don't use those kind of words on Fulani people. It's not fair. Like she they talk like person we get sense that day where I hear her speak, thinking say she gets empathy inside her body. Now she can't say Niger Delta people should come with humility. Niger Delta people, when they feed you, you don't go Bayelsa before, make you see how the place be. Or you don't go Port Harcourt before, make you see how the place be. Not to talk of Warri, you don't reach Warri before, make you see how the place be. I've been at the other side of Delta State, that is Anyoma side, you don't reach there, make you see how that place be. Make you see say no light dey that place. Water no dey there, internet connection no dey that place. And you can't get that M43 to say make them come with humility. Please, my people wait in this room. This self-determination of a thing, there is no hatred in it. We don't hate nobody. We love people. Niger Delta and the Southeast people are people that love. We love people. We value life. And when we come on this platform to speak, we don't just speak out of emotions, but we speak out of pain that our people are going through. That is why we come here to speak. Some people might go the extreme, but that is how they can express themselves. Why some people can speak very calmly. So for the fact that people come out and speak and you try to gag them, or you try to threaten them and say, bring your face. I was in a room, the very first time I saw Justice speak. The person that they call Justice here, he had his real name. And immediately the guy finished speaking, somebody just came and the person just gave this Justice his whole full life history. That was when I became scared of Clubhouse. I was like, so you people go and look for people's information. You go and monitor people's life, the way they live their life. And when we come out and we speak, you say we are faceless. One was even saying people where they are abroad, they clean people nyash. Can you just imagine that? Do you know what people abroad? Do you know where I work alone? If I tell you the number of Nigerians that are there, top positions, and the Nigerians they are from the Southeast. The day I was going through the names, I was like, wow, big giant hospitals. And you guys will come here and say we are faceless, we don't have anything, we are jobless. Are you guys for real? Are you guys for real? It's just the audacity for me in that room. The way they were able to speak without even thinking, and you are asking for empathy from the other side. You're not going to get that empathy if you feel that you have the whole world on your head. No. If you don't know, Niger Delta, we don't bow down. We don't bow down for nobody. We can be humble, we can respect you, but you cannot come and trample upon us. You can't even try it. And you will never try it, especially this generation, because this generation will not give you that space to try your rubbish. You did that to our fathers, you did that to our forefathers, but you won't try it with us going on forward. Because we're going to come all out for you. And you will not, that peace that you're looking for, you will not get it. So everybody, please be guided. I don't talk.
But if you want me to come into your room when you're speaking, I will come on that stage and I will disrupt that stage and I will get out. And I don't give a damn about anybody. And anybody, that Kwayum or whatever your name is, if you talk to Chi anyhow, I kept quiet. Next time I will come on that stage and I will insult you and I will leave that room. Clubhouse don't pay my bill. I am not looking for fun. I am not looking for like. But if you decide that you like me, good and fine. If you don't like me, go to hell. I don't even care about you. You don't pay my bills. Because you people will Even when I think was in Nigeria, it's Nigerian only government did Yoruba not pay people my that is bills. fighting for Nigerian this government did freedom. not care for Ọmọ me. Niger Delta lele, Bayelsa lele. So please, let's be Because in guided. Yoruba people's head, When you now come only on you this they make platform, noise. everybody have every right to self-determination. So when you come on this platform and you don't like what you're hearing, they have a leave quiet button down there. This is live, You but leave this is quietly. what is happening right now. I'm a born no be by force. No be everything you Go to must hear. Clubhouse now. Which one are they do No be for everything you Facebook? suppose hear. Facebook is outdated. I beg. I use God name take the beg everybody. Let us all be guided though, going on forward. Thank you. My lady, dropping it as a hot, now so it's supposed to be. As you talk am right, now we defeat the nation. So, Chris, they never born that Chris person when they tell us we will come with humility. Anyway, moving on. Gomo, you've spoken, so let's give Nosa an opportunity. I think after a while, we're going to take flash your mic because I want us to keep it moving so that people at the bottom can Room àwọn Niger to Delta speak. lele. Nosa, do you have something to say? Yeah, I have something to say. Give me 1 minute so I can get to the bottom. All right. Before I start, to those of you that are here, that are snitching on your own brothers and sisters, God will punish you. Not because your generation history will remember you. Then, may I go back to the room? I want to break it down small. I was there when they say, when they ask for self-examination, say, go check my brain. They say some of them are sick. Say, I need a doctor. They need to evaluate my brain. Somebody came out again and say, we don't want to talk again. He said, I need still on money, on come here. Then another person come out. That's when she talk finish. They say, be minor of the minor. I should speak that English. I don't know. Then they said a lot of things, a lot that I almost broke my phone, but this is fine. But this is Olabode. This is why we go that room. I was bored and I came online. I saw some looping. I saw looping in the room. They are trying to, Sherry. Room and I'm glad I went there. Ọ̀rọ̀ Clubhouse ò yé yín. Sherry, nǹkan tẹ́mi fi like Clubhouse ni wípé àwọn Yorùbá ẹgbẹ́ wa, they bully us with so many things. They will say, ẹ̀yin wo nìyẹn? Ẹ̀ ń pariwo òṣì. Ẹ̀yin àtọmọ Ìgbò, ìgbà wo? Like àwa nìkan là ń pariwo. Niger Delta làwọn eléyìí. Àwọn Calabar ní rúùmù wọn. Oníkálukú ní rúùmù wọn. Ní ìlú sí ìlú ni, léríkì séríkì ni. Èdè oníkálukú dẹ̀ ló ń sọ. Tẹ́ bá rí táwọn Niger Delta yìí tó bá wà nínú yàrá nínú rúùmù wọn tó bẹ̀rẹ̀ sí ní sọ Bayelsa language. So ẹ̀ ń sọ pé Clubhouse, Facebook ò ní jẹ́ kẹ́ jókòó báyìí kẹjọ máa bára yín sọ̀rọ̀ kẹ́ lè mọ ohun tó wà nínú ọ̀tá yín. Clubhouse nìkan ló máa allow yẹn. Fúlàní á ṣí yàrá, Yorùbá wà ń bẹ, Ìgbò wà ń bẹ, Haúsá wà ń bẹ, gbogbo wà ń bẹ. Clubhouse kò famous lóòótọ́, ṣùgbọ́n Clubhouse ló máa jẹ́ kẹ́ mọ ohun tí ọ̀tá yín plan. Go to Google Play Store àbí Google lásán, ẹ kàn Google ẹ Clubhouse, ẹ bá download app ló bá tán, ẹ dẹ̀ follow àwọn èèyàn tẹ́ bá ń bẹ̀. Àwọn rẹ̀. I was in your PTR before you called me. I did not remove you. Like, you're still there. Calm down. So, Dudu is here, Donald is here. They are good listeners. I always want to listen to those people that are always in the audience and always listening. They get a better picture than we that talk all the time. So now I will take news hands, I will take a CP, then I will take another PTR, starting with Dudu and Donald. I don't know if Diamond wants to talk. She has been on stage for a while. Diamond, do you want to talk?
How about me? Okay, I'll take the PTR when we come back. But for now, news goes. After news, we take a sip. Okay, yeah, news there is I've done this, yeah. Yeah, so I've been here now. I think the discussion, I think it's over 3 hours now. Yeah. And some of the someone's mic is on. So some of the thank you, Yami Joyce Zacchaeus. Highlights at the better interaction. You have even defined. Ọ̀dọ̀ yín lóyìnbó pín sí. Most of it have not been answered. Ẹ ṣeun màámi sunshine. Mo ti pin ẹ. Yeah, it was. Ó ti pẹ́ tí mo ti receive call because I don't have that. One of the speakers. Máa gbé kọ́ọ̀lù gbogbo kìíní yẹn. President prescribed àásọ̀sọ̀nà ibi ni ó mọ. Èmi àti yín nìkan la jọ ń gbọ́ opinion ara wa. We need to hear from the Fulanis what they are thinking, how they think. These people màálù tí wọ́n pè wọ́n ni wọ́n. Ẹranko ayé mi ò rírú ẹ̀rí láyé mi. No matter how we try to sugarcoat it. They will tell you àwọn Fúlàní máa sọ fún yín pé ẹ̀ ń pariwo ṣàríà lọ ṣé ṣàríà lọ tí yín ni ṣe báwọn ni ṣàríà lọ tí ṣàríà lọ bá tẹ́ yín lọ́rùn kílẹ̀ ń wá nílẹ̀ Haúsá. Has there ever been any conviction? Ṣé báwọn obìnrin wọn làwọn treat bó ṣe wù wọ́n kí ni tiyín. Then ṣàríà lọ yìí kan náà wọ́n ń gbé bọ̀ ní ọ̀dọ̀ gbogbo wa. An attack will happen today. At times it could be maybe tribal clashes that has nothing to even do with Fulanis. But the first four guy will obviously be the Fulani guys, and not that we're trying to play tit for tat, but the fact of the matter is IPOB is a terrorist group. No matter what you try to say, and they were rightly proscribed because of what they've done and what they keep. In fact, they've proved us right. And so regarding this secession issue that we'll be talking about, we've asked questions, no answers. And even the things that we raised. Okay, right now I was going through like upcoming rooms and I saw one channel or room, what they call it. Ẹ ṣeun ìyá mi Joyce Zacchaeus bóyá wọn á jọ ṣe bẹ́ẹ̀ wọn á jẹ́ ṣe bẹ́ẹ̀. Put a call to all of them. 1801 to 2021. The same issues that we're talking about, and that tomorrow the club is going to start by 8 o'clock Nigerian time. If you go into the club, it's still the same things that are spoken that they're going to still come back and see. The same footage alone, expansion, Islamization, the same bigotry, abuses, generalization, threats, and like you've been into some of those, you'll be shocked at the kind of things you'll be hearing. And these are the people that say they want a nation of tyrants. If you try to speak in some of those rooms, they shut you down. And they complain that Buhari is a tyrant. But if you say something, next thing that you don't hear, they will start calling you bastard or something. And you can imagine how you expect something like that, a nation that they are envisioning will grow or will turn out to be. And again, the questions now that we're asking, you've raised the questions already. Some of the problems, how are you guys going to solve it? If you are comparing Northerners to Taliban, and that they will soon take over Nigeria. If they are truly Taliban, do you think by seceding that will stop them? You know, when you secede, it does not automatically mean you've transferred to Europe. You are still within that location, and easily they can enter. So, if the Northerners are Taliban, how are you going to stop them? Because they can't be. We all know how the Taliban was persistent. So, you really think you can stop them, even if you have all the weapons and everything in the world? Because the US could not stop them. So, do you think you'll be able to stop Northern Taliban? And these are questions that we're asking people. Because people, the rate at which the hate is being spread on all social media, no one is against your nation. Yoruba nation, Middle Belt nation,
Igbo nation. No one is against. But the problem is when you begin to promote bigotry, you will never hear or see these people talking about legitimate issues that are plaguing the South. It's not only Fulani problem or herdsmen problem that is plaguing Nigeria. We have so many problems, so many cultism, exploitation of women, prostitution. Thank you. Because now the killings that even Mami Sunshine not ti pè. Hello sir o. Ẹ káalẹ́ mà. Ẹ káalẹ́ o bàbá mi. Ẹ káalẹ́. Wọ́n pè yín láti Nàìjíríà, so alẹ́ la wà níbí báyìí. Ẹ ṣeun. This is 4 minutes to 12. Same thing náà níbí. Bẹ́ẹ̀ni, mo ń follow program yín láti ẹ̀kan but mo send message mo rí pé bóyá ẹ busy somehow. Mi mọ̀ pé ẹ ti send message, ẹ má bínú. Mo ti send ẹ. Yes ma. So nǹkan tí mo kàn fẹ́ pé mo rí gbogbo bí ọ̀rọ̀ náà ṣe ka yín lára àti gbogbo akitiyan yín torí mo ti ń tẹ̀lé yín láti YouTube tẹ́lẹ̀. I think this is the second program tí mo ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lé yín on Facebook. Ìyá ẹ ṣeun bàbá mi. Thank you so much sir. So ẹ jọ̀ọ́ mà mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ gbàgbọ́ tẹ́ ẹ̀ ń sìn. Olódùmarè náà là ń bọ̀ àtàwọn ẹgbẹ́ arúmọlẹ̀. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ kí ó sú yín. Ẹ má jẹ́ mo rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ èmi náà máa ẹ̀ǹkántà irú ẹ̀. Mo lè dárúkọ àwọn èèyàn kan fún yín tó jẹ́ pé mi àti wọ́n ti jọ figagbága lórí à ń gbé àwọn gùn rẹ̀ sílẹ̀ oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Mami Sunshine máa pè mo fẹ́ àṣọ yín. Mo ń gbọ́ yín sà. mo fẹ́ àṣọ yín wípé àwọn tó gbé kinní ìdání tó ń dẹ̀ ní ọkàn tẹ́ bá bọ́ sí gbòòrò most of them wọ́n lè má ní access internet bọ̀ tó ń gbàgbọ́ wípé ibi ìbáyà máa débẹ̀ lábẹ́ bó ti wù kó rí. ṣe rí gbogbo àwọn tẹ́ ń wò yẹn tó jẹ́ pé kinní kan àwọn ẹlòmíì lè fi everybody compare àárí bákan náà ẹlòmíì ti yó ẹlòmíì àríjẹ ní mọ̀dàrú ni ẹlòmíì wọ́n ti sọ fún wọ́n ti promise ẹ̀ pé àmà wọ́ọ̀rì tá a bá ti débẹ̀ nǹkan báyìí la máa fún ẹ títà rẹ̀ nìkan ló mọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ wọ́n lè pọ̀ bẹ́ẹ̀ wọ́n ní owó yẹn wà lọ́wọ́ wọn láti ra data láti ra fóònù láti join láti ṣe. wọ́n máa ń gbé síbẹ̀ gọ́ọ̀nà 2023 làwọn. tabaníka bọ́ sáàrin ọjà àbí ká bọ́ sáàrin ìgboro àbí ká bọ́ sí kọ̀rọ̀ kan ká wá sọ pé òkè ẹ̀yin tẹ́ bá fẹ́ báyìí ẹ bọ́ báyìí ẹ̀yin tẹ́ bá fẹ́ báyìí bọ́ báyìí. ẹrú kan àbí méjì ló mú ní gbígbẹ ẹrú tẹ́yìn àgbàlagbà ṣe ń sọ. gbogbo àwọn yẹn ariwo ọjà ni ẹ má jẹ́ ká wò wọ́n ibi tá à ń lọ ní kẹjá kọjú mọ́. ó dá mi lójú wípé wọn ò lè borí lágbára Èdùmàrè. ìyá mi ẹ jọ̀ọ́ ẹ má wo títí wọn ẹ má jẹ́ kó sú yín nǹkan tẹ́ bá lè ṣe èèyàn ní Mọ́remí o àbí ẹ ti gbàgbé ẹ̀yin náà ó lè jẹ́ bọ́lá wọn ṣe fẹ́ lu ẹ̀yin náà nìyẹn. akúkú yíyan Olódùmarè fún wa ṣe. yóò fún un lágbára Ọlọ́run yẹyẹ ọmọ ní gbọmọ ẹ lè fà wá títí yín sílẹ̀ báyìí. èmi mi ò máa jẹ́ fi ẹnikẹ́ni sílẹ̀ ṣebí mi náà láwọn èèyàn lé à ń gbìyànjú ìyá mi ẹ jọ̀ọ́ à ń gbìyànjú àmọ́ àdúrà ìṣẹ́lẹ̀ bàbá mi ọ̀rọ̀ mi ò tí ì yé yín o ọ̀rọ̀ tèmi ni wípé bọ́ba ní ká ṣe gbá àṣe bọ́ ní ká ṣàwọ̀ àṣe fẹ́yìn tó bá yé ìkòkò bàbá àṣà sọ à ń ṣe àmọ́ àwọn èèyàn wa tí ò ní nǹkan kan yìí náà ni mò ń bẹ̀bẹ̀ ṣé mo pé káwọn kan tó dìde ṣe kó máa náwọn kan tó ti lọ sí. bẹ́ẹ̀ni. àwọn tó fẹ́ lọ sí yẹn ló ń ta èmi lára báyìí ló dàbẹ̀ ní pé mi ì sọ̀rọ̀ ló dàbẹ̀ ní wípé bóyá kí ló ń ṣe mí ṣé mi nìkan ló ń bọ̀ wá bá ni kì í ṣe mi nìkan ló ń bọ̀ wá bá ara ló ń ta mí.
ṣé mọ̀ pé ní tá bá wo story Yèyé Mọ́remí Ilé Ifẹ̀ ìtara bá bẹ́ẹ̀ ṣe ní làwọn náà ṣe ní wọ́n dìde àwọn nìkan wọ́n single handedly gba gbogbo ìlú sílẹ̀ ni. kọ́lọ́run fún wa ṣe ká má gbèrò ìtọ́jú. Ọlọ́run á fún wa. ẹ má wo bọ́lọ́run bá ṣe fi rán yín ẹ̀yin ẹ ṣe bí Èdùmàrè èrè tó fi rán yín yóò tì yín lẹ́yìn agbára Ọlọ́run. ẹ ṣeun. èmi ni mo béèrè pé kẹ́ fi nọ́mbà bẹ́ẹ̀ ni orúkọ mi náà ló wà ń bẹ̀ yẹn. ẹ ṣeun. orúkọ mi ni yes ma so màá tún máa follow yín so bó bá tún ṣe jẹ́ màmá kẹṣẹ́ àmà expect call mi often and often mo fẹ́ mọ̀ yín dáadáa so many things wà tó jẹ́ pé mo sì máa bá yín sọ. kò sí wàhálà bàbá mi Ọlọ́run fún wa ṣe. àṣẹ. Ọlọ́run fún wa ṣe ẹ ṣeun bàbá mi ẹ ṣe o ẹ sà ẹ ṣe ó dàrọ sà Ọlọ́run ajíwà rẹ ẹ sà bàbá nìyẹn wọn sùn láago mélòó ilé lọ́wọ́ o àwọn náà gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe yìí tó bá yá ẹ̀ máa sọ páwà táwa nílò òyìnbó là ń kọ́ àwọn tó wà nílé ṣáwọn tó wà nílé náà ò rí ni ẹnìkan ní I can't listen to these people anymore Màámi Sunshine ẹ jẹ́ ń pè Màámi Sunshine padà bọ́tẹ́ ní sùúrù àkàrà oògùn ó ga kí làwọn Fúlàní sọ make e no go bust. But the part you want to treat is alarming and it's very dangerous. Let me tell you what you don't know. You really don't know what is, to be very honest. And you people are promoting toxicity and hate speech and trying to pitch the country, one side against the other, or you are, gathering funds to buy arms also, or some self-acclaimed intellectuals will come here and tell us that IPOP are not a terrorist organization. Do you even know the definition of terrorist or terrorism? Go on. IPOP is terrorist, but Fulani should be going. Ẹ ṣeun jàre Mr. Ogun. Màámi. Màámi ẹ kálẹ́ mà abẹ́ káàárọ̀ dẹ̀ ni torí ilẹ̀ ti mọ́. Yes ma. Ọlọ́run a máa fún wa dé. Màámi. Ojú ò ní sẹ́nìkan fún wa. Àṣẹ. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá kò ní jẹ́ kán kó wa lẹ́rú. Àṣẹ o ẹlẹ́dàá mi o àṣẹ o ká má pèrè ìtìjú o. Olódùmarè kò ní jẹ́ kán kó wa lẹ́rú. Àṣẹ o. Nígbà tó bẹ̀rẹ̀ ètò yẹn mo sáà mọ̀ bí tẹ́lẹ̀ mi wà. Mo dẹ̀ tún wà lórí TikTok ó fi mọ̀ pé lèmi àti TikTok 5 and 7 ni wá. Bẹ́ẹ̀ni mà. Mo wá lọ sórí TikTok yẹn bó ṣe ń ṣètò yẹn lọ ó ní ìkọ̀kọ̀ tí mo rí lórí TikTok lánàá ní alẹ́ àná kí n tó sùn. Fúlàní ni wọ́n wá gather together bí Christian wọ́n wá ń ṣèsìn lábẹ́ igi wọn ò ní ṣọ́ọ̀ṣì o bẹ́ẹ̀ dàbí ọgbà báyìí bí oko tí wọ́n ro lábẹ́ igi ni wọ́n ti ń ṣe ẹ̀sìn yẹn. Mo ṣàrí àwọn kwaya àwọn obìnrin wọn ń kọrin. Ó wáyà mí lẹ́nu mo ní ìyẹn ní pé Kìrìsìtẹ́nì wà nínú àwọn Fúlàní náà. Ilé má dẹ̀ tún wúyàn lórí kẹ̀ mo bá comment. Mo ní mi ò mọ̀ pé ní Kìrìsìtẹ́nì wà láàrin yín o. Mo ní sọ ẹ̀yin náà máa ń ṣe Kìrìsìtẹ́nì. Gbogbo ẹ̀kọ́ síbẹ̀ nìyẹn o. Mo ní ó da nígbà náà Ọlọ́run á wà pẹ̀lú yín o mo dẹ̀ kúrò ńbẹ̀. Mo nígbà tó máa fi di lénìí mo ti rí táwọn èèyàn ti láìkí ẹ̀ gan-an just that little comment. Nígbà tí wọ́n ti láìkí yẹn mo wá ní ẹ gbọ́ ẹ tún dáhùn ẹyọ kan náà tó kù torí mo sì ní ọ̀rọ̀ tí mo fẹ́ bí mo ṣáà lọ kọ́ síbẹ̀ nìyẹn wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì nínú ìlànà àwọn Fúlàní nínú Fúlàní ẹ̀yin jẹ́ Fúlàní kí ni àfojúsùn yín lórí pípa tí àwọn ará ìlú yín tó ń pa gbogbo ọmọ Nàìjíríà mi ò dárúkọ ìlú kankan. Mo ní kí ni nǹkan tẹ́yìn tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì láàrin wọn kí ni èròǹgbà yín sí àwọn ará yín tó ń pa ọmọ Nàìjíríà. Tí bá sọ fẹ́ pé kọ́mẹ̀ntì yẹn ò lo 5 seconds kan fi delete ẹ̀. Ok.
bí àwọn yọ dànù ni mo ṣe rí pé wọ́n yọ dànù mo dẹ̀ rí pé wọ́n ti like comment mo kọ́ ṣe yẹn many people ti like ẹ̀rẹ́ mi náà ṣe delete ẹ̀ kúrò bẹ́ẹ̀ nìyẹn kí lè sọ kí lè jẹ́ kó yé wọn wípé èmi gan mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. ṣe rí àwọn Fúlàní wọn ò mú ní kékeré o wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ni o wọ́n jẹ́ Mùsùlùmí ni o wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé ni o oró ejò ló wà nínú wọn gbogbo wọn. ẹ gbọ́ lórí Clubhouse tí wọ́n sọ wípé Usman Dafodio is their mentor ipe legend Usman Dafodio làwọn kárí. oró ejò burúkú ló wà nínú wọn wọn ò dẹ̀ fojú rere wo ẹnikẹ́ni ju Fúlàní ẹgbẹ́ wọn lọ ṣùgbọ́n wá ń dùn mí fún àwọn èèyàn wa ó ń dùn mí gan nítorí pé tó tí mo ti mọ àwọn Haúsá èmi ò tí ì rí ibi tí ọlọ́pàá Haúsá tó ti lé ọmọ Haúsá ní ṣòkòtò mú tó ní dandan àti títí sáwọn ẹdẹ police station mi ò tí ì pàdé ẹ̀ rí lórí íńtánẹ́ẹ̀tì ò torí mi ò délùú wọn rí mi ì tí ìtàlábàápàdé ẹ̀ tó ní wọ́n ní ọlọ́pàá Haúsá kógun lọ o wọ́n lọ kó ẹnìkan nílé mi ì tí ì rí débi Fúlàní àwọn Fúlàní ẹsẹ̀ wá ríra wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wípé láwọn Ọlọ́run yọ̀ǹda ayé fún ó wá ń dùn mí fún àwọn èèyàn wa wípé wọ́n sùn jù wọ́n sì ń sùn náà dì sí yín wọn ò tí ì sọjí rárá iye wọn ò tí ì sọjí wípé ní àwọn pípò yóò bá wa mu ní kékeré wọn ò sọ wípé ní àwọn ń fẹ́ ká yè a ní ẹ stop láti máa jẹ ẹran màálù ipe màálù tán wá ń tà fún yín ẹran ètùtù ni síbẹ̀síbẹ̀ ẹ gbọ́ tẹ́ ẹ bá tí ì jẹ sóyà ẹ tí ì jẹ ẹran tẹ́ ẹ bá tí ì lọ sọ́jà kẹra màálù wọn ẹ tí ì jẹun iye wọn ò ṣí wípé ní ẹran ètùtù làwọn ń jẹ tí Fúlàní ti fi ṣe ètùtù níṣojú yín wọ́n tún máa bá màálù fún wa tún ṣe fídíò ẹ̀kẹ́ lè mọ̀ wípé ní àwọn ò lẹ́ṣẹ̀ ẹ̀yìn o àwọn ò lẹ́ṣẹ̀ ẹ̀yìn torí wọ́n sọ pé ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ àwọn ò lẹ́ṣẹ̀ ẹ̀yìn máa ń sọ fún yín yẹn pé ẹ rí pé là ń bá wọn sùn o ká tó kà wọ́n fún yín o fídíò rèé tẹ́ bá sọ pé lẹ́ẹ̀rí fọ́tò fídíò rèé o ṣùgbọ́n àwọn èèyàn mi ò fẹ́ gbọ́ àlùbọ́sà àwọn ẹ má jẹ́ mọ́ ẹ kó ṣakaṣaka síta wọ́n ti kọ́ ibẹ̀ ṣe máa gbin àlùbọ́sà tí yẹn gbin sẹ́ńkùlé ìtẹ́ bá ní nílùú yẹn jẹ́ kó tó yín jẹ ẹ má bá wọn ra ta ẹ má bá wọn ra àlùbọ́sà ẹ má jẹ wọn bá ilé ìtẹ́ bá ní àwọn èèyàn mi ò ní gbọ́ àwa là tún fún wọn ní owó tó fi ń ra ìbọn tó fi ń pa wá bẹ́ẹ̀ ni àwa là ń fún wọn lówó tó fi ń ra ìbọn tó fi ń pa wá ọjọ́ wo la fẹ́ gbọ́n ọjọ́ wo ni iye wa fẹ́ ṣí wọ́n sọ fún yín wípé lẹ́ni tó wà ń bẹ̀ yẹn ò kì í ṣe Buhari fọ́tóṣọ̀pù lásán ló wà ń bẹ̀ kò sẹ́nì kankan nínú àgbààgbà Yorùbá tó bẹ̀ láti jáde wípé ní òun fẹ́ fojú aṣebi hàn irọ́ ni kí ló dé kí la ṣe kí ló le tó yìí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kí sọ ló le tó nísìnyí yìí wọ́n jẹ́ ẹ̀sùn àtọ́ba àti ìjòyè àtọmọlé àtọmọ ẹ̀yìn àtẹrú àti ọmọ ilé gbogbo wọ́n kò tẹ̀ ẹ̀sùn àkọ́rí síbi kan náà. màámi ṣèbẹ́yìn náà wà nínú Clubhouse ṣèbẹ́ ṣáà máa ń rí báwọn Fúlàní ṣe ń sọ̀rọ̀ ẹ ṣáà rí bọ́ ṣe ń ronú ẹ ṣáà rí àwọn Yorùbá ẹgbẹ́ wa wọ́n á ní pé gbogbo ń tẹ́ sọ ní ìsìn tó bá jẹ́ orí Clubhouse lẹ ti sọ Yorùbá ẹgbẹ́ yín ló máa sọ fún yín pé fake news ní gbé kiri. àwọn Yorùbá ẹgbẹ́ wa náà ni tó bá pọ̀ sí kankan báyìí lórí social media Yorùbá ló wá máa takò ẹ ló wá máa kọ́mẹ̀ntì sábẹ́ kínní ẹ ló wá máa takò ẹ Yorùbá ẹgbẹ́ ló wá máa takò ẹ kí ló ṣàwà Yorùbá ẹ bá wa jí wọn tó bá níbi tá a ti lórí fún àwọn ọmọ Yorùbá kó ń sọ jí kó jí tó bá jẹ́ ẹran màálù yìí náà ni ẹ stop láti máa jẹ́ ẹ̀ ó ti tó gẹ́ for cry out aloud kí ló dé èní wọ́n pa èèyàn 20 ọ̀la wọ́n pa èèyàn 100 ọ̀túnla wọ́n pa èèyàn 10 ṣé wọ́n lè padà wá join àwọn tó ti wà láyé mọ́ ni ó ń dínkù lọ nìyẹn Ọlọ́run má máa jẹ́ kíjọ́ àjùmọ̀jò díjú àwa nìkan o. nígbà tó bá pa gbogbo kí ló ti ń porúkọ ẹ̀ tán ṣé àwa tá a bá gba Yorùbá nation mélòó ni la máa wá kú torí ó dá mi lójú pé a máa gbà wọ́n dẹ̀ máa lérò wípé ṣe mọ̀ pé àwọn Afghanistan màámi ṣe mọ̀ pé àwọn Afghanistan ṣe mọ̀ pé wọ́n ti wà lórí ọ̀rọ̀ ìjàngbara yìí tipẹ́ orí ìgbà tí kinní yẹn wá dé bá ìlú wọn bó ṣe ṣí Clubhouse
page nìyẹn wọ́n wá pọ̀ kíní yẹn ti ó ti wọ́n wà wá sí ń sọ pẹ́ẹ́. wọ́n wá regret tẹ bá rí bó ṣe my kún God. ibẹ̀ bíi bíbà lórí clubhouse àwọn ọmọ Afghanistan tẹ bá rí bó ṣe kún bẹ̀ bíi bíbà aṣọ ọ̀bọ ọmọ yẹ wọ́n ti wò ó ti rìn ìhòòhò ọjà. àwọn pípọ̀ yóò mú ní kékeré o wọn ò mú ní kékeré o àti gbogbo àwọn ọba àti gbogbo àwọn òjòyè tí wọ́n pawọ́ pọ̀ tí wọ́n pa gbogbo ọmọ Yorùbá fún Fúlàní tí wọ́n rò pé àwọn ń ṣe nǹkan gún mọ́ ọba wọn mú ní kékeré o. màámi ìgbà tí wọ́n dé sí Afghanistan ṣebí president wọn ó gbé private jet ẹ̀ ó họ ni báwọn ìjọba yín náà ṣe máa họ nìyẹn ẹ̀yin nìkan ló bá burú tán ìwọ nìkan ní ó kù. kọ́ máa họbọ̀ tó débi mọ̀ pé lójú tó ṣú yìí ẹlẹ́dàá kó má jẹ́ kó rọ gbígbóná. àṣẹ. ojú tó ṣú yìí ẹlẹ́dàá kó má jẹ́ kó rọ gbígbóná tútù ni kó rọ̀. àṣẹ o àpérèsò o. anyway kọ́tẹ́mi kan fẹ́ sọ sí ètò yẹn náà ni wípé ẹ bá wa máa làágùn fún wọn ẹ bá wa máa tẹ̀ mọ́ wọn létí ẹ má yẹ kó sun yín ẹ má yẹ kó rẹ̀ yín ọlọ́run bá mi máa san agbára yín ṣe. màámi ẹ̀yin lẹ ti ń sọ̀rọ̀ báyìí èmi aṣáá níṣẹ́ méjì ní ṣe bẹ́ẹ̀ mi àti yín náà rè àbí ṣe àti inú àtẹ̀yìnṣẹ́ rí ni ẹ rí gbogbo ẹ̀ náà kò sún wa àmọ́ báwo ni a ṣe máa ṣe táwọn èèyàn wa ò ní kú kó dé àárò oògùn ẹ̀ ṣe ni. àwọn kaba ní ká san fóònù báyìí àwọn ìròyìn gbáǹkọ́bì tó bàyàn nínú jẹ́ òun náà lèèyàn máa bá pàdé lóòrò orí pé èèyàn kan ti gé lọ bí ilẹ̀ bí ẹni wàá rí àwọn èèyàn tó ti fún gbogbo ilé wọn tó ti sọ sí ìhòòhò. I don't know how people feel. They forget so soon. Wọ́n dẹ̀ máa kọ́ àwọn èèyàn ọjọ́ dẹ̀ máa ṣá wọn báyìí ṣá wọn lọ́pọlọ ṣá wọn gbogbo orí wọn wọ́n dẹ̀ máa and tomorrow ẹ ti gbàgbé. ó báàdó sọ́sọ́lá mo padà sí iṣẹ́ ẹ̀ mo ní pé kí n sáré dà sí lónìí. ẹ ṣeun màámi ẹ ṣe àṣẹ ẹ ṣe mà àṣẹ mà yes ma ó dára ma thank you ma yes ma. Màámi ti ń try tipẹ́tipẹ́. Hello màámi. Hello. Màámi ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ ó tó jọ́ mẹ́ta. Ẹ wò ó ẹ má bínú. Màámi Sunshine ló wà lórí aago torí ẹ̀ lè ṣe rí bí wọ́n látàárọ̀ ọjọ́ kan pẹ̀lú. Bẹ́ẹ̀ni báwo ni Ọlọ́run á dúró tì yín o. Ẹ ti try ẹ ti ṣe wọn bá tẹ̀lé ṣe. Gbogbo wa náà la mọ̀ láti ṣe wọn bá ta lè ṣe nígbà tó dẹ̀ jẹ́ wípé gbogbo bá ṣe ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ wọn ò gbọ́ iye wọn ò sí tẹ́ bá wọn sọ̀rọ̀ wọn á ní Ọlọ́run máa ṣe wọn kú lójú kan náà. Nǹkan tèmi kàn tiẹ̀ rí tó tún wá bà mí lẹ́rù ni pé nílùú kan ká ní pé orí WhatsApp ni wọ́n ti sẹ́ǹdì ẹ̀ sí mi màá ti sẹ́ǹdì ẹ̀ sọ́dọ̀ ẹ̀ máa ń sẹ́ǹdì nǹkan sọ́dọ̀ ẹ̀ náà. Bẹ́ẹ̀ni mà. Amú tàǹkì tán kó wọlé ó lé ní 25 tó dẹ̀ jẹ́ pé amú tàǹkì wà bẹ́ẹ̀. mo ti rí táwọn yẹn ń kà á lọ mélòó bí ẹ̀ta tún fẹ́ fi hàn lórí social media tí wọ́n ti gbogbo wa táwọn kí làwa ní Ọlọ́run kí la ní àní nǹkan kan kí la wá ṣe fẹ́ ṣe ilé ayé wa. Gbogbo nǹkan tá à ń ṣe pátápátá kí la ti à ń gbàdúrà sọ́lọ́run náà lójoojúmọ́ lóru àbọ̀ òwò á ṣe gbogbo ẹ̀. Ṣé ráwọn fíńgbà tán tún ní wọ́n tún lọ pa àwọn Taliban wà àbírú àwọn èèyàn wo ni ìjọba tí ó wà ńbẹ̀ ẹ wàrà tó ń fi àwọn tó wà nínú àwọn méjìlá yẹn ẹ wàrà tó ń fi wọ́n dá. Ó kàn jẹ́ kí gbogbo nǹkan tiẹ̀ jẹ́ kára mi rọ̀ ni ara mi kàn rọ̀ ni. Ara mi rọ̀ ni òṣàtọ́lá ara mi rọ̀ ni ó rọ̀ ni. Kí la fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ìwọ̀nba tá à ń ṣe yìí náà la máa ṣe pé kí ìwọ̀nba tá à ń ṣe pé kí casualty má pọ̀ kó má gba ilé wa. Wọ́n ní màá pẹ́ láyé ojú mi ò ní ríbi kan lèèyàn máa fọwọ́ múnú ẹ̀. Àgbàlẹ̀ wa àwọn èèyàn wa ò ní kú ìkan lèèyàn máa fọwọ́ múnú ẹ̀. Bẹ́ẹ̀ni. Àmọ́ àwọn tó máa kú yìí tó bá pọ̀ bẹ́ẹ̀ bá tún sọ wọn ní jẹ́ sọ ọjọ́ kan lèmi àti yín máa jí nílùú òyìnbó tá a wà yìí o
báwọn àwọn Afghanistan tó wà ní òyìnbó tó wà lórí clubhouse torí pé wọ́n wà ní òyìnbó wọ́n rí opportunity láti bọ́ sórí clubhouse bó ṣe jí ní ọ̀sán kan òru kan tó gbọ́ pé wọ́n ti gba ilẹ̀ wọn ni. ọjọ́ kan táwọn Taliban bá máa dé yẹn ọjọ́ kan la máa wà ní ilé wa mo mọ̀ pé wọn ò lè gba ilẹ̀ wa because ìjọ́ tó bá ti débẹ̀ náà làwọn Yorùbá tó ju Yorùbá lọ tó ju àwa yìí lọ ṣe ń pàwọ́ àwọn Yorùbá tó wọ́n á bọ́ta nínú igbó ibi tó wà wọ́n á bọ́ta nínú ihò ilẹ̀ ibi tó wà wọ́n wá jà fún ilẹ̀ wọn ṣùgbọ́n nígbà tó bá bọ́ta tó bá wá jà fún ilẹ̀ wọn ṣé àwọn tó wà ní àwọn in Jesus name bíi tiyín báyìí ní ìsìn bíi tiwa báyìí ní ìsìn tá a tó yẹ pé bí mo ṣe ró ni mo ró yìí ṣé àwọn ró yẹn ò ní kú ó máa kú náà àwọn yẹn ló ká mi lára fún báyìí. bẹ́ẹ̀ni. àwọn yẹn ló ń ká mi lára fún. àwọn kan wà nísìnyìí ó dùn tẹ bá ní kéèyàn máa dà sí àwọn ọ̀rọ̀ yẹn. tókè tá à ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe tó bá di pé ilẹ̀ náà dúró tán ẹ rí i pé kò sẹ́nì kankan tó ń du oyè kò dẹ̀ sẹ́nì kankan tó ń du kankan ṣùgbọ́n wọ́n máa tàyà síwájú mo ní nínú àwọn àbúrò mi nílé nísìn tán ní Sanwó-Olú bí ìyàwó ẹ̀ náà ló ń ṣe nǹkan tí mo rí wọn ń bẹ̀ mò ń wò wọ́n báyìí pé irú àwọn èèyàn olùṣèwò lélẹ̀ mi mọ ojútùú irú ìlú tá a wà yìí tẹnu kọ bẹ́ẹ̀ kẹ́ àwọn yẹn náà wọ́n máa ṣe pé kí gbogbo nǹkan náà kó má jọra wọn fún ọ̀tá wa àjẹ́ ń sọ fún wọn à ń bá wọn sọ wọn ò gbọ́. ẹ rí nǹkan tẹ́ ń sọ yìí ni mò ń sọ Fúlàní ń ṣe nǹkan sí wa àwọn tara wa náà ń ṣe nǹkan sí wa. bẹ́ẹ̀ni ẹ wo ọmọ kan wọ́n ń pè ní Òkìkí Ọlá ó máa ń lọ ró wọn lágbára káàkiri ní gbogbo ibi tó bá ti lè lágbára láti sọ fún. bẹ́ẹ̀ ni mo ní kó lọ sí àdúgbò mi ní ibi tí mo kọ́lé sí mo ní kó bá mi ṣàwọn bí mo ti sọ fún wọn tẹ́lẹ̀ ó dẹ̀ ní iye tó máa gbà á ṣáà ń ṣe gbogbo nǹkan yìí. ẹ wo ìyá mi ibi tẹ sọdẹ yẹn ṣàjẹ́ àfimọ́ ń bẹ̀ kán tó máa sọ pé àwọn ń tọpinpin ẹni ẹlẹ́ni kiri. bẹ́ẹ̀ ni òótọ́ ni ẹ wò ó Ọlọ́run á ràn yín lọ́wọ́ ìgbà míì tí mi bá rí mi get to you mo máa fi mẹ́sẹ̀gì sórí WhatsApp. èmi náà mo máa ń rí. ẹ bá wa kí gbogbo àwọn ará tó ń ṣiṣẹ́ o Ọlọ́run kò ní gbẹ̀mí kálukú wọn lójijì tọmọtọmọ ẹ bá wa kí gbogbo àwọn tó wà níṣẹ́ o ẹ bá wa kí wọn o nítorí. ẹ má bínú. kíní yẹn kọ́ tì mú mi lọ́wọ́ ìyá wa Láńrè Abíọ́lá máa pè yín padà ń sìn ọwọ́ mi kọ̀ tí ẹ má bínú mo rí pé dáìpẹ́ ṣe fẹ́ délẹ̀ ni ẹ má bínú ṣé ti délẹ̀ tó. àmú ní kẹ́kọ̀ọ́ bá mi kí gbogbo wọn ẹ bá mi kí gbogbo àwọn tẹ́ ń pè tó ń sáré kiri òlẹ́kùn ẹ bá mi kí wọn ilé wọn ò ní dàrú wọn ò ní kúkú òjijì wọn ò ní fẹ̀jẹ̀ wọn palẹ̀ o Ọlọ́run ọba Olódùmarè aṣọ́ wa o. ẹ rí ọmọ kan náà tún jáde tó yẹ pé ó ń lọ káàkiri ní ọ̀dọ̀ àwọn ìyàwó àwọn ẹni tí wọ́n ti mọ́lé àti àwọn tó ń pa tó ń ṣe gbogbo ẹ̀ náà là ń ṣe kò kárí ẹ̀ k'Ọlọ́run ràn wá lọ́wọ́. ẹ ṣáà bá wa máa bẹ gbogbo àwọn òòṣà ìlú Yorùbá yìí o kọ́ má padà kàn jọ o káwa náà máa bẹ Ọlọ́run káwọn tó bá máa bẹ mọ́ṣáláṣí kọ́ máa bẹ tàbí o. Olódùmarè aṣáájú wa ṣeun ẹ ṣé mà. àmì ó dàbọ̀ ọkọ mi bá ń kọ́ ọmọ ẹ o. yes ma wá gbọ́ mà yes ma ẹ ṣé mà ẹ pẹ́ fún wa. ẹ jẹ́ ń pe ìyá wa Yorùbáwùyí. ìyá mi. máa ẹ káalẹ́ mà ṣé dáadáa lẹ wà. dáadáa la wà ẹ kú iṣẹ́. ẹ̀yin tẹ́ mọ̀ bó ṣe ń lọ tẹ́ tún sọ pé ẹ ń bínú. òṣàmọ́ ṣàwàdà ni. ṣé dáadáa lẹ wà. a dúpẹ́ ṣé dáadáa lẹ́yìn náà wà àwọn ọmọ mi ń kọ́ dájú wa ń kọ́. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ẹ má stress ara yín jìnnà.
wọ́n ti kọ́ àmọ́ta 25 wọlé màmí kan pè kàn sìn wọ́n nínú ayé ìtàlá ní aléèyàn àwa Yorùbá aláwọn ọba àti láwọn governors torí èmi mọ̀ pé tó bá ṣẹlẹ̀ fún trust me kí Fúlàní tó pa tálíkà 10 wọ́n máa pa láti 50 wọ́n mọ̀ pé tó bá ti ṣẹlẹ̀ gbà wọ́n mọ̀ pé wọ́n fẹ́ fò ní airport wọn ti máa lọ dúró dídé wọn ẹ mọ̀ ṣe pọ́ǹpù wọn ní kàbọ̀ wọ́n máa lọ dúró dé àwọn náà nìyẹn wọ́n ní ẹni tí òyìnbó máa kí nìkan máa ṣe ẹni tó òyìnbó máa tà ló máa ń bọ́ Fúlàní ń bọ́ wọn kalẹ̀ ni Fúlàní wọ́n ń bọ́ wọn kalẹ̀ ni ẹ jẹ́ kó máa dà sí ọ̀rùwẹ̀ kó máa dàgbádà lọ kó máa dàgbádà bọ̀ àwọn tálíkà tèmi tí wọn wá ronú àti pàtí mi ò bí abáyé ń pa ìwé pé àwa wí tán ẹnìkan wá ẹ wò ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n tí n bá ní pé kàkà tí mi fi ní sòótọ́ ọ̀rọ̀ mi ìyá ní sọ̀rọ̀ lọ síbẹ̀ ni. ẹ wo ọ̀rọ̀ wọn ti fi pàtí ṣe báwọn Olúwakẹ́mi la fàfàfàfà tá àrí fàyè ṣé kò nídìí ó nídìí. pàtí Buhari àtàwọn Fúlàní ẹgbẹ́ wọn ò mú kinní ní kékeré wọn ò mú ní kéré bíbẹ̀ táwọn èèyàn wa bóyá màálù kan jẹ ní o àdóńtìbónò wọn ò kí ẹ̀ wọn ò bẹ́ẹ̀ bí ti ṣe lọ nílẹ̀ Nàìjíríà yẹn àwọn àgbàlagbà tiwa àwọn terrorist Fúlàní àwọn àgbàlagbà wọn fi wọ́n pa wọ́n lórí àwọn àgbàlagbà tiwa ẹwà àwọn ọmọ wa tó wà ní DSS office láti on the 3rd of July and nothing has been done about them bí àwa tá a jẹ́ kankan bá ṣe lọ lọ́tún tá lọ lọ́sí tá a sọ pé àwọn jáde bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà Yorùbá tó ń competition pé òun kò lọ fi wọ́n sílẹ̀. bẹ́ẹ̀ ni wọ́n tún àwọn àgbàlagbà Yorùbá tó ń competition pé òun kò lọ fi àwọn ọmọ yẹn sílẹ̀. Sunday bó ti kú òǹlé ó ti ṣe tiẹ̀ ó ti lápẹ̀rẹ̀. bí táwọn Afghanistan ṣe jí níjọ kan nìyẹn àbẹ àwọn Afghanistan ṣe jí ọkọ̀ fún Taliban ti dalẹ̀ nìyẹn. ìgbà tí Biden máa sọ̀rọ̀ ó ní òun ò lè máa pa àwọn ọmọ òun ò lè máa kú fún Afghanistan soldiers who they are not ready to fight the war. ṣe pé àwọn Amẹ́ríkà ti wá sí Nàìjíríà nígbà kan nǹkan tó máa sọ nígbà náà nìyẹn pé we can't kill our soldiers for Nigerians who are not ready to fight the war. because àwọn tó yẹ ń wọlé àwọn tó jẹ́ gbàgbà wa tó yẹ kó sọ fún àwọn wọ́ọ̀d pé ẹ gbà wá o dúró bàbá bá sọ ọjọ́ yẹn pé ẹ gbà wá àwọn fi pa àwọn ọmọ mi àwọn ọba wa tó yẹ kó dìde they are telling them pé nothing is happening. so Americans àwọn peter wọ́n mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ wọ́n mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ bẹ̀ tó wọ́n mọ̀ pé táwọn náà ti ń jẹ níbẹ̀ táwọn àgbàgbà yẹn lè sọ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ kò sí nǹkan tó máa parí nìṣó bẹ̀sí jọ̀kànjọ̀kàn àwọn tó máa parí ìjà fún wa wọn á dúró dé. àwọn Taliban ni. tálíkà bú owó olówó à ń bú ọba à ń bú jòyè à ń bú kíní kan bàtà ní búra wa mọ́ ó kù ṣẹ́jú kan 11:45 PM ní gbogbo àjọ wa aago 12 fẹ́ tó ilẹ̀ amúkápá mọ́ ibi tó ń lọ. because I don't see the reason why tí àwọn àgbàlagbà Yorùbá tó tún jáde tó ń sọ pé àwọn tó fẹ́ kí Nàìjíríà break up wọn ò lè succeed. I don't even understand Buhari ṣe wedding for ọmọ ẹ̀ ẹ̀ńdẹ́gbẹ́dá lọ and that is kówó fọmọ ní àárín àwa Yorùbá tí wọ́n bá ní gómìnà ń bọ̀ ní àárín ọjà fẹ́ wá wọnú ọjà gbogbo tó dọ̀tí bùkọ́tà tí ò dáa tó yẹ kẹ́yẹ́ kó wá rí ẹ̀wá ti ṣe ẹ̀wá lọ mú àǹkárá kí gómìnà yìí máa mọ̀ pé bí ń pa inú ọjà yẹn àbí máa mọ̀ pé ìyà kan jẹ inú ọjà yẹn tó máa ní gómìnà ń bọ̀ ní street kan you know these people wọ́n lọ fún ọ̀nà yẹn ṣe ọ̀nà gómìnà fúnra ń lọ sí Badagry àbí à ń bọ̀ ní lọ sí Badagry lọ́dún kan wọ́n gbọ́ àwọn gbogbo ọ̀nà ọjà náà bá gbogbo ẹ̀ wọ́n lọ kalẹ̀ wọ́n ti títí wọ́n á pè okay how can you tell àgbọ̀dé pé ọ̀nà yẹn kó so máa mú bẹ̀ pẹ̀lú àní bọ̀lẹ̀ níbẹ̀ kò sí go slow why tí ẹ̀ fi sílẹ̀ kó lu go slow yẹn kó lo 10 hours nínú kínní àmọ̀ pé àwọn tó wà lọ́nà ọ̀bẹ̀ yẹn ń jẹ̀yà. wọ́n ń jẹ̀yà. àwọn àgbàlagbà wa tó ń represent wa because ìjọba Amẹ́ríkà ìjọba Britain wọn ò lè rí èrè àwọn àgbàlagbà tó máa rí àgbàlagbà yẹn náà ń da gbádà kiri ló ń dà sí ọlùwẹ̀ kiri. kò sí wàhálà president Afghanistan ó dájọ́ yẹ kan lòun mú tó fi sá kúrò lé. tí wọn náà fẹ́ẹ̀ dé àwọn bá parí ìjà Buhari ti invite wọn tó fẹ́ẹ̀ dé
ẹ ṣe máa bẹ́ẹ̀ tó. àbí Buhari gangan ló invite wọn, ẹ ṣeun jàre ìyá mi. ó ti pè wọ́n fẹ́ẹ́ dé. wọ́n fẹ́ẹ́ dé o, wọ́n á bá a yanjú ẹ̀ o, àtàwa ẹ̀láìtì àtàwa tá ẹ̀láìtì. ìyẹn gan ló ń pa mí lẹ́rìn jù. Especially those with the when you criticize somebody, you come with you are attacking my religion, you are attacking my religion. I see them as extremists. People who take religion over humanity. Bẹ́ẹ̀ni. What? Yorùbá wuyì àwọn ni. And that's the same tool they use in inciting people, religion. I keep on hammering on it every time I have the opportunity to say it. And the most dangerous people on this app is the Southerners. The political correct guys. The ones that preach PVC. The ones that wants to look good in front of the Northerners. The hungry ones. These people, some of them live outside Nigeria. These people, most of them, they are ignorant of what is happening in Nigeria. These are the ones with criminal tendency. Maybe they are trying to get into the government house and start stealing like other people. Nothing more. Now they know that maybe one day they will get it there. And I must say, I know some people might hate me today. There is something that I learned from the Northerners. I learned it. They can never criticize their own on public space. Never. They go into the room, advise their own. But the stupid Southerners will come here and start talking rubbish. Even our Westerners. I see them as stupid as anything. I live in the north. And I might come out, I don't know, maybe I also have friends here, like I tell you, and a customer. They might hate me after today. But this is the truth. The Northerners don't like what Buhari is doing. But they cannot come on public space and say it. They go in and talk it within themselves. Madam Joyce. Instead of them, this message is to the Southerners that feel that they know what they are doing. You should go there and talk to them. Talk about the message. Talk about the message for once. The messengers are wrong, we agree. But we put more energy on the messengers than the message, which I see is very, very wrong. Very wrong. Very, very wrong. If anything should happen to Nigeria today, I am going to lose a lot. Most of my uncles also live here. I have a lot to lose. My business. I served for 7 years before I became a boss. So when I'm saying this, I know what I'm saying. If you don't know anything that is going on in Nigeria, you Southerners, you don't come here and show your stupidity. I don't have hate for anybody. But let us know that every one of us, we are tribalistic. Our loyalty lies to our tribe, to where we come from. I know that you do it knowingly and some of us do it unknowingly. And then some of us, our allegiance lies to the religion and not the country or humanity. This is the fucking truth. Use the F word. We pretend to love ourselves when we know we don't love ourselves. And when you come up here and say, okay, I will. And some of us try to run away from the history.
And I want to say that history is very important. We have to tell it, forgive ourselves, see ourselves as humans first. See ourselves as humans first. The history that we are running away from, we need to bring it back, talk about it, forgive ourselves, and move forward. Forward to where? With that, I can hold my mic for now. Thank you. Okay. Thank you very much. Thank you very much. Abdulalim, please indulge me. Can I just respond a little? Can I? Abdulalim, can I? You can do that under 1 minute, and then we'll have Fawaz do his under 1 minute, and then we'll move on to Dudu also. Thank you very much. Okay. I think I took a lot from your contribution, but one thing stuck. You said all of us are hypocrites. All Nigerians are hypocrites. Then you went ahead to attack people that attack your position. For one thing, I know that you're a secessionist, and you refuse to speak to the topic. That is why is it that faceless, nameless people are the ones pushing people into a secession, and these people are safely tucked away in foreign countries, having a functional family, without much to lose when things go sour or haywire. You did not mention any of their hypocritical characteristics, but you took your time to attack people that say, okay, let's not do this. You call them politically correct people. You took your time to attack Northerners and say that they don't criticize people their own publicly. But why is it that you did not mention the evil characteristics of the people that you identify with? So this is what I'm saying. You do not, anytime you point a finger at people like this, one finger will point at them, but all the remaining 4 fingers that you have will be pointing directly back at you. So I think it is time for self-reflection. Thank you. Thank you, Gaju. Fawaz, you have the floor. 1 minute. No, Abdulalim, I don't even need 1 minute. I wasn't trying to respond to him. I was trying to take the next person because to me his intellectual capacity is too low for me to respond to him. So I wanted to take the next person. Thank you. Alright, thank you very much. Can I respond, please? I'm the next person, please. I've been waiting. I'm the next person. Donald, you to come after Dudu. His intellectual capacity is too low for him. Fulani. Dudu, are you there? Okay, Dudu private chatted me that she would like Chief to take her place because she's not available. Is Chief here? Mo find out pé àwọn tó kàwé nínú àwọn Fúlàní yẹn àwọn ló ń gbẹ́ àwọn tí ò kàwé tó wà ní igbó tó ń da ẹran yẹn àwọn ló ń gbẹ́ wọn lórí. Sorry, Chief. Can we take Donald since Dudu also is not here? Then we'll just continue with Chief. Donald has been Donald, you can go on. Then we'll have Chief. Then we'll have Shamsu. Donald. All right, thank you. I appreciate so much. Thank you for the opportunity. So I want to speak directly to the topic, and I want to start with a few pleas. I really like this room, and for all, and I didn't even need that there had to be a response in the last speaker at all. At all, I didn't even think, because the truth is this, right? When, for instance, the topic says fearless, faceless, nameless people who are into sensation. So I think my plea is we should try and more like amplify other kind of topics. Because in my opinion, when we talk more on this kind of thing, I appreciate so much for concentrating more on it. Than, or trying to say everybody who is, doing self-determination is the assumption, and I don't want to reach determination. It has to be based on nameless, because it's already an assumption that if those people who are pushing for either secession or whatever it's called are faceless and nameless, and already we all know that in Clubhouse over the past month there's a lot of toxicity. And I don't think it's going to go anywhere. If I want to draw anything from the last speaker, he's just trying to say that somehow we are all hypocrites, because people will always defend their position. There's something about truth. We always think from our position,
what you say is true or what you see is true, the other person too will also feel that from his own side, what he thinks is true. And sometimes we want to use our own, logic to apply on the other person. You should have done it this way. You should have done it this way. And it's always going to be back and forth. For me, all the rooms I enter always the same. They sound the same. Everybody is just defending his position and all that. I want to see, and Gajo, you're somebody I've listened to over in rooms. I've listened to Ahmed. I like, your disposition, the way we talk. There are a lot of problems in Nigeria, in the north, in the east, in the south, and lots of it. Could we start showing other people how to do it? Okay, let's want to talk about problems in Nigeria, but let's start, talking social. I've been in rooms where we had this kind of discussion, but when you have rooms like this, there is always discussion about society. It sounds reactionary. People will open a reactionary room about it, and then it looks like the same thing we are criticizing other people from doing is what we are doing, because it's an assumption. You assume something and then you put it out there and you say, let's come and discuss it. That's what it is, because you don't have any empirical measurement to say that faceless people and nameless people are the one pushing for a secession. And I've listened over a long time. There's a lot of generalization coming from almost everybody speaking. We are just subtly generalizing. So I'm just trying to push to the mods and those who have these rooms. Let's try as much as possible to amplify. From Lagos, Lagos we will do our own. No, Lagos. The king of Shua Arab for Lagos. Now go join me and. That's in the happen. We will buy the king. So how do you have the Sultan in Edo? Because you just mentioned King of Shua Arab. Yeah, they have it in Lagos too. So the thing still hold ground in Edo. The governor is playing politics. There was no big deal about it. Yeah, there's no. Well, no. You're from Edo State. You should know better, right? To be a tabula rasa, and that tabula rasa is for us to begin to think of ways to have a conscious decision on what to do, stay or leave, and if we are leaving, when. These things have to be clearly defined. If you don't go from the strategy to planning. Click on it, download it, Clubhouse. And we will react. They already know we only react. And that's our reaction. Ẹ̀yin tẹ́ ń pè mí direct kò ní wọlé. To threaten people with all this Interpol nonsense. We work in the UK. We know how these things function. We are not in the animal kingdom where people just get bullied for speaking. Mo fẹ́ pé woman tí wọ́n ń pè mí tẹ́lẹ̀ bóyá woman ni bóyá man ni. Hello, ẹ káalẹ́ ìyá mi. Mo fẹ́ ní ká sáré gbọ́ nǹkan tí mo fẹ́ play yẹn ni. Òun ló jẹ́ kí n máa cut call yẹn, má bínú. Ibùdó gan mo ti adẹ́kun ọ̀rọ̀ Nàìjíríà Yorùbá nìjọ adálágbára Ọlọ́run. Mo ti máa ń wo prógráàmù yín, but òní ni mo wá rí nọ́mbà yín tẹ post sí orí prógráàmù tẹ ń ṣe ni mo ṣe wá àdìyín pé kí n tẹ bá yín kí n dá sí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ o, pé kí n dá sí. First time tí màá pè yín náà lélẹ̀ mà. Yes ma, ẹ bá mi dá sí ma. Yes. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣé mọ̀ pé ní Nàìjíríà kò síná. Ṣàṣà ni àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n rí iná tó fi ń ṣáàjì fóònù. Ṣó ti yé yín mà? Then àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọn ò ní big phone. Ẹlòmíì gan ti bá ń sọ fún pé ẹjọ́ ṣe ti gbọ́ nípa Yorùbá nation. Ẹlòmíì á máa ní òun ò gbọ́ o, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n á ní ẹ gbọ́, wọ́n láwọn ò gbọ́ o. Ṣó ti yé yín? So ọ̀rọ̀ iná tó tún sí ní Nàìjíríà, then internet. Tíyàn bá ra internet ní Nàìjíríà, tíyàn bá wà very very èèyàn ò lè lò fún èdè tó fi máa kó internet. Ẹ mọ̀ kò dàbí ọ̀dọ̀ àwa ń bì tó jẹ́ pé tá a bá ní internet oṣù kan la fi máa lò, kò sí nǹkan tá a fẹ́ wò lórí fóònù wa tá a lè wò. Ṣó yé yín mà? Kò sí nǹkan tá a fẹ́ wò. Èmi bí mo ṣe wá mi ń kúrò lórí Facebook láti àárọ̀ tí bá fi lè lajú.
orí Facebook ni mo máa wà, mo máa wo gbogbo program àwọn tó ń ṣe agitator Yorùbá Nation, Mr. Quick, everybody máa ṣá máa wo ibi tó ti ṣe program Yorùbá Nation. Yorùbá fíìmù mi rò pé mo wo Yorùbá fíìmù nínú ọdún yìí. Nǹkan tí mo ṣá máa ń follow nìyẹn pé tí mo ṣá máa ń follow because ìgbà tí mo kọ́kọ́ máa join Yorùbá Nation, Mr. Quick ni mo kọ́ rí program pé ṣé pé wọ́n ti ń ṣe kíní tí mi mọ̀, mo dẹ̀ join, mo dẹ̀ ń follow gbogbo àwọn èèyàn. Yèyé dára mo sì wò wọ́n lánàá tẹ́ni ó ṣe program lónìí. Ṣé ti yẹ yín mà? So àwọn tó wà Nàìjíríà lóòótọ́ a ti rí gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, but ẹ bá ń sọ fẹ́ ẹlòmíì ó máa argue á ní kíní kan àwa tá wà ní diaspora la fẹ́ dogun lẹ̀. Mo ti ríyàn tó jẹ́ pé torí Yorùbá Nation ó ti block mi, kò ń bá mi sọ̀rọ̀. Nàìjíríà ló dẹ̀ wà. Mo ní ṣé kò rí gbogbo nǹkan táwọn Fúlàní ṣe, ó ní kí ni àwọn Fúlàní wo ni mo ní ó ní ìlú wo ni mo rí tó pín. Mo ní ìlú tó pín pọ̀, mo ní kó jẹ́ kó nírọ́ ni kò sí ìlú tó pín kíní kan. So mo dẹ̀ rí pé àwọn Yorùbá ni, mo dẹ̀ rí pé àwọn yóò dẹ̀ pé àwọn wọn already àti listing, kò sí nǹkan tẹ̀lé bá àwọn sọ. Ṣé ti yé? So Ọlọ́run ṣàánú wa ni, àdúrà náà la máa gbà, but Ọlọ́run náà ò dẹ̀ ní sọ̀kalẹ̀ wá látòkè láti wá ran àwọn church ìsìn Yorùbá Nation ló yẹ káwọn pásítọ̀ kó máa sọ fún gbogbo àwọn ọmọ ìjọ. But torí pé ibi tó ti ń rí owó nìyẹn, wọ́n ti mọ̀ pé tá bá gba Yorùbá Nation yìí gbogbo bọ́n ṣe ń rí owó wọn ò ní rí mọ́, because nígbà tí ìgbé ayé bá ti dẹ̀ wọ́n lọ́rùn tí iná wà everything wà. Ṣé ti eyín mà? Ibi tí mo wà yín sí mi ń lọ church torí ọjọ́ kan ní ọ̀fù mi, mo máa fi sinmi. Mi ń lọ church, mi rò pé mo lọ church tó ẹ̀ẹ̀mejì, mo yà ń gbàdúrà nínú Ọlọ́run dẹ̀ gbàdúrà. But wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi bò wọ́n lójú ní Nàìjíríà. Wọ́n ti fi ẹ̀sìn bò wọ́n lójú tó yẹ pé wọn ò tiẹ̀ rí anything. Gbogbo àwọn pásítọ̀ wọn ò lè rẹ́dí àti sọ pé okay o ẹjẹ́ á tẹ̀lé báyìí torí pé ibi táwọn náà ti ń rówó nìyẹn. Gbogbo àwọn pásítọ̀ tó wà Nàìjíríà wọ́n ní private jet. Ọmọ ìjọ mi kò tí ì róúnjẹ méjì jẹ. Àwọn pásítọ̀ wọ́n jẹun ẹ̀méjì, wọ́n jẹun ẹ̀mẹ́ta. So àwọn náà ò lè dá sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó fi dórí àwọn olóṣèlú wa. Àwọn èèyàn kan wá sọ pé kó má bú àwọn àgbààgbà. Ẹ má rin àgbàfì, òun ló sún wa débì yìí, òun ló sún wa. Ẹ má bú àgbàlagbà, ká máa respect àwọn àgbàlagbà. Àwọn náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ṣé tí Taliban bá wà, Taliban bá ti bá wa dá sí nísìn, a máa rí àwọn tó ní ká má bú àgbàlagbà àti ká má bú ọmọdé. Esma, ṣé rí gbogbo àwọn politician wa, gbogbo àwọn ọba gbogbo ọ̀nà ní passport, gbogbo ọ̀nà ní visa sórí passport wọ̀. Nǹkan tí mo kọ́kọ́ máa ń dùn mí fún gbogbo àwọn tó ẹlòmíì ò ní pálí dání débi tó máa ní visa. Gbogbo àwọn ọba tẹ́ rí mo níyàn kan tó sọ fún mi ara àwọn olóṣèlú ni. Ó ní pé òun ní àwọn èèyàn nínú olóṣèlú tó jẹ́ pé gbogbo wọn ti ní tíkẹ́ẹ̀tì, gbogbo wọn ti ra visa, wọ́n ti dẹ́pọ́sìtì síbi tó jẹ́ pé wọ́n ti máa búùkù tíkẹ́ẹ̀tì, wọ́n ti kówó síbẹ̀ tó jẹ́ pé tẹ́ni tí bá ṣẹlẹ̀ báyìí wá kọ̀ búùkù tíkẹ́ẹ̀tì ni wọ́n ń lọ nìyẹn mà. Ṣé ti yé yín? So gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ní kọ̀ọ̀kan àánú wọn ló ń ṣe mí. But kò sí nǹkan tá a fẹ́ ṣe àmọ́ ẹ̀ láì tí wọn torí mo rí Mr. Quick everyday náà ń jáde lọ́sàn-án tòru, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Gbogbo petition tó ní ká máa send náà mo ti send ẹ̀ sáwọn èèyàn, mo sọ fáwọn èèyàn pé ẹ̀yin nìkan kọ́ ni mo ní kẹ́ ẹ sign yẹn o. Ẹ máa send ẹ̀ sáwọn èèyàn náà pé kẹ́ ẹ máa sọ fáwọn èèyàn náà pé kán máa sign yẹn. So kíní yẹn náà á nídìí àwọn èèyàn tó bá pé bí Nàìjíríà mo sì sọ ní program kó tó di fọ́rọ̀ Mr. Ìgbòho ṣẹlẹ̀ pé tá a bá ríyàn bóyá tó bá lè máa bá àwọn èèyàn máa sign kíní yẹn ní ojúlé dójúlé a máa ti lùrìn jìnnà ní ojúlé dójúlé bí èèyàn bẹ àwọn èèyàn tó bá yẹ pé irú àwọn agitator gbogbo àwọn tó wà Nàìjíríà yẹn tá a bá ríyàn bí abi 20 wọ́n lè máa yajúlé dójúlé kí wọ́n máa bá àwọn èèyàn sign petition yẹn. Àwọn èèyàn rẹ́dí àti kúrò nínú Nàìjíríà, ọ̀tẹlómi ò mọ̀ bó ṣe máa ṣe wọ́n rẹ́dí because Nàìjíríà ò ń ṣèlú ta lè kó ń ṣèlú rárá, kò ń ṣèlú ìlú tó sẹ́nìtì tó jẹ́ pé ẹlòmíì àti jẹun ẹ̀méjì gan ó dìṣòro síyàn lára. Amóye tán ra gàrí náà, akúṣẹ̀ ló jẹ gàrí nílẹ̀ Nàìjíríà. Níṣẹ́ báyìí olówó ló jẹ gàrí sìn. Ṣé ti yé yín? So àwọn máa pìtì Nàìjíríà tó because àwa náà ní family, àwọn ọmọ mi wà Nàìjíríà, mo lẹ́bí ní Nàìjíríà. Gbogbo wa náà lálẹ́ bí ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, mo tá bá ń sọ fún ẹlòmíì àbúrò àwa ta
mọ̀lẹ́bí mi tá a bá tún sọ fáwọn èèyàn wa bí wọ́n máa ní ẹ kí ni pé kíní kan ṣé ti eyín mà so kò sí nǹkan tá a fẹ́ ṣe ọlọ́run á bá wa kó sí gbogbo wọn náà bá wa kó sí wọn nínú so ẹ jẹ́ máa bá tẹ́ bá ti ṣe program ẹ máa sọ fáwọn èèyàn pé kó máa sign petition yẹn torí mo sọ fún pé kó sọ fáwọn èèyàn ara àwọn agitator lady best mo ní pé kó jọ pé kó máa sọ kíní yẹn fáwọn èèyàn lórí program ní pé kó dẹ̀ sọ fún gbogbo àwọn agitator pé kó máa sọ kíní yẹn lórí program pé so that ẹlòmíín lè máa mọ̀ pé so kó máa sọ fáwọn èèyàn pé kó máa sign petition yẹn dẹ̀ ní ká wá bá ṣe máa jẹ́ káwọn èèyàn máa yajúlé tójúlé ẹjọ́ tó bá ti ṣe meeting tẹ́ bá ti ṣe àwọn meeting yẹn bí akáwọn kan bá wa kán abáríyàn tó lè bá wa tó bá ní àwọn èèyàn Nàìjíríà kán máa sọ kán jẹ́ káwọn èèyàn máa lọ máa bá àwọn èèyàn sign petition yẹn tó yẹ yín mà bí a tẹ́ bá lè raise issue yẹn ní àárín meeting ṣé ti yẹ yín mà. Yes ma. Yes ma Ọlọ́run á gba orílẹ̀-èdè Yorùbá fún wa lágbára Ọlọ́run. àṣẹ o àṣẹ ẹ ṣé mà yes ma ó dàrọ̀ yes ma ó dàrọ̀. wọ́n tiẹ̀ fẹ́ fi mo wá kínní account number ìyàwó bàbá wa òòṣà Ìgbòho òòṣà májàsọ́lá ń bọ̀ mo fẹ́ fi síbi pé kí ẹ̀yin ẹni bí ẹni ẹ̀yin èèyàn bí èèyàn nǹkan tẹ́ bá lè fún bàbá wa tẹ́ bá lè fún ìyàwó wọn ẹ bá wa fún wọn. ẹ kú mọ̀ pé mi ò ń gbowó lórí kinní mi àmọ́ ńgbà tó ti di ọ̀rọ̀ bàbá wa Ìgbòho mo ò lè gbójú kúrò ńbẹ̀ nítorí wípé ikú wa ní kú lọ kò sì ní kú kò sókú kankan lójú ẹ̀ láṣẹ Èdùmàrè kò sí nǹkan kan tó máa ṣe ilé ọba tó jó ni ẹwà ló máa bù sí ibi tí lékeléke ti ń fọṣọ kò sí ẹyẹ kankan tó mọbẹ̀ bí Ìgbòho ṣe máa bounce back tó máa padà di àràbà ńlá kò sí anybody tó máa mọ̀ láṣẹ Èdùmàrè kò ní sọ ọmọ nù kò ní sọ aya nù kò ní sọ ara ẹ̀ nù. orí ìjà òmìnira ẹ̀ mo wá account number ìyàwó bàbá wa ọmọ Adéyẹmọ ni èmi ò ń promote account number pé ẹ dáwó ń bí mọ́ this is for Ìgbòho òòṣà. ìdẹ̀rí tó ń pín kiri lẹ́ǹkan yẹn I should have it tí mi bá rí lálẹ́ yìí màá gbé. hello sir mo rò pé ti pè lẹ́ǹkan yẹn. hello ẹ kálẹ́. ok ẹ̀yin lẹ ń pè lẹ́ǹkan yẹn a dúpẹ́ o bàbá mi ṣé dáadáa lẹ wà sà yes sir. dáadáa ni ẹ mọ nǹkan tí bá ń wo ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe ó dé ẹ máa ń dùn mí èmi ò dẹ̀ mọ̀ bóyá ṣẹ̀ṣe kan ṣì wà ń lu Nàìjíríà yẹn ṣá ìṣẹ̀ṣe. ṣé Nàìjíríà bíi tilẹ̀ Yorùbá náà. ìyẹn níwẹ̀ nítorí ó tiẹ̀ ti sú mi ilẹ̀ Yorùbá ìṣóṣì wà ó dà pé gbogbo ẹ̀ láti tà fún àwọn Brazil àwọn òyìnbó dẹ̀ kù. ṣẹ́yìn wà nú àwọn tó tanú ẹ̀ ni ṣẹ́yìn náà tanú ẹ̀ ni bàbá mi. ṣé mi bá wọn ta ni ìran mi gan ò ta rí. èwo òkè ní ìsìn bẹ́ẹ̀ ń ṣe wà yìí ẹ má bínú bàbá mi bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ má bínú bàbá mi o bẹ́ẹ̀ ṣe wà yìí ní ìsìn òṣàwó ló ń bọ́ ń dìlé yín báyìí. òṣà ńlá lè mi. òṣà ńlá ló ń bọ́ ń dìlé yín. ẹ yọ ṣé látìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation yìí ṣe ti bá wa bọ òòṣà ńlá tẹ̀tí bá wa ṣàdúrà ń díẹ̀. mi ì fẹ́ sọ̀rọ̀ jù. nígbà tẹ́ ẹ̀ ti ta tìdílé bàbá yín yẹn a jẹ́ pé a sì ní nǹkan ńlẹ̀ nìyí ká fàárọ̀ lọ́nà ọ̀dọ́. ẹ mọ̀ nǹkan tí fi ń sọ kíní yẹn àti. ẹ mọ̀ nǹkan sista kíní nǹkan tí ṣe ń sọ̀rọ̀ yìí nítorí
àwọn bàbá yìí náà àwọn ló máa ṣàdúrà fún wa wípé ká lọ sílùú ìbò àkóró ẹ̀kọ́ padà wálé ṣé ó ti yé yín. àmọ́ àwọn náà lọ ń ṣe oògùn àfẹ́ẹ̀rí fáyán àwọn ló ń ṣàrìnà kò fẹ́ dìyẹ. táwọn oníṣẹ̀ṣe irú èmi sì ń lóyìnbó mi ti dìsáì pé yà ìṣẹ̀ṣe ni fẹ́ máa ṣe. nítorí mi ti travel mi dẹ̀ ti rí mi ti lọ sí àwọn ìlú mi dẹ̀ rí pé Asia wọ́n sì ń ṣe ìṣẹ̀ṣe dèní eléni wọ́n dẹ̀ rọwọ́ mú. India mi lè ní pọ̀ rí Japan ẹ̀ lè fi ìṣẹ̀ṣe ṣeré ní Japan Christian wà bẹ́ẹ̀ Muslim wà bẹ́ẹ̀ ẹ̀ lè fi ṣeré ní Korea ẹ̀ dẹ̀ wọlú méjèèjì ẹ̀ sọ̀lú tó lè bá wọn. ẹ jẹ́ àgbàgbé hero country tí gbogbo wa jókòó sí. tẹ bá dé South Korea ọlọ́wọ́n ọba ẹ̀ wo lu Europe mi ẹ̀ wọ̀ pé mẹ́ ìdọ̀tí ní bì. gbogbo àwọn bàbá yìí ń gbọ́ kínní yìí náà àwọn náà ló máa ṣe gbogbo ẹ̀ fáwọn wòlíì àwọn ló máa ṣe fún pásítọ̀ wòlíì àfáà mélòó lè lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe àfi tá a bá fẹ́ máa purọ́ fúnra wa. káwọn bàbá yìí náà stop ẹ̀ àwọn náà ló máa gbé yín ṣépè pé òòṣà lẹ́sìn ẹ̀ ní ọlọ́run èrè lẹ́sìn ẹ̀yin náà lè máa tún ṣe nítorí nǹkan tẹ́ máa jẹ́. ilé yóò dáa kọ́stọ̀ gbogbo kìíní yìí kọ́stọ̀ ẹ̀ kọ́ ti ràn wá lọ́wọ́ kọ́ wá mọ̀ bóyá àwọn ọmọ máa tọ́jú àwọn gbogbo àwọn politician yìí ò lè ṣe kankan fún wọn. dá ìpè nẹ́tíwọ̀kì ti já bàbá wa o hello sir. Hello. Hello, mi gbọ́ yín. Nẹ́tíwọ̀kì yín yẹn ó dà ipò fẹ́ mẹ́hẹ̀ díẹ̀. Yóò ṣe ọ nítorí àwa gan ṣàdúrà 24/7. Yorùbá nation ó máa bọ́ sí láti ìdùnnà rẹ̀ lágbọ́rọ̀ ọlọ́run á wọ àsìkò yìí. Ìyá wo ta ṣe àgàgà àwọn tó ti kú sọ́nà desert ọlọ́run á wọlá wọn á fi ṣàánú wa. ọmọ bá wọn ti ń jagun bí ẹrú jù. lóhun tó dẹ̀ ń bọ̀ yìí ọlọ́run ọba ọ̀ ní belief òkú gan máa dìde ó máa jà. ẹ lọ kọ́lẹ̀ àwọn ọba tó dẹ̀ ń ṣe agídí torí a mọ̀ pé most of them ifá kọ́ ló mú wọn. a gbọ́dọ̀ tún ìṣẹ̀ṣe ṣe. ẹ̀ náà tó ti sọ bẹ́ẹ̀ sì pé àwọn tó wà ní oko ọmọ àjáde lágbọ́rọ̀ lọ gbogbo àwọn àgbààgbà tó wà ní oko yẹn ogun tẹ̀ ní tí ní tí pa innocent kan tó jáde. ẹ jẹ́ kó ẹ̀rín pa mí bí tẹ sọ̀rọ̀ dé yẹn. kọ́ lọ wo Singapore gbogbo wọn ṣèṣẹ̀ṣe náà. ọ wá fi ẹ̀sìn irọ́ ẹ̀sìn tó ń jẹ́ kínní ẹja gbàgbé ẹ̀ àwọn tó bá wa ìpín òun lọ́wọ́ àmọ́ most of them gan bí tó wà lẹ́nu á máa regret. Ọlọ́run ọba Elédùmarè kó wọlá ọjọ́ èmi tó ṣù ṣe fẹ́ parí tọ́dẹ̀ ní pé oṣù Ògún la wà yìí Ògún lákàyè ọ̀ṣìmọ̀lẹ̀ ó gbọ́dọ̀ jà nílùú Èkó nílùú Yorùbá nation. ọmọ bàbá ti ń jagun ẹ̀yin náà nǹkan tẹ́ bá mọ̀ ẹ́ máa bá àgbàdo ẹ̀dẹ̀ máa bẹ àwọn bàbá tẹ́yìn tún mọ́ àwọn ìyá kọ́ yé ṣiṣẹ́ fún wọn mọ́ kọ́ lè jẹ́ àdúrà kan ṣe fún wa pé ká lọ kórè Èkó wálé ká lè kó délé káwọn náà lè jẹun. táwọn oníṣẹ̀ṣe bá ti kú lẹ́yìn gbogbo àwọn pípù yóò ṣe pásítọ̀ ó ṣe muslim ó ṣe tó níṣẹ̀ṣe bá ti kú lẹ́yìn wọn mímọ̀ pé gbogbo wọn máa kọ̀wọ́ ọmọ wọn bá ṣọ pásítọ̀ mélòó ló lè jáde kọ́ challenge mi bọ́ọ̀ bá ní bàbá kan àbíyá kan gbẹ́jọ́ bàbá fàájì. nítorí ẹ̀ la ṣe nẹ́nu náà ọmọ oníṣẹ̀ṣe ṣó lè sọ̀rọ̀ ń gbòòrò láwù ẹ̀ báyìí. àmọ́ pásítọ̀ ká má wọrí ó máa tó ṣe é ṣe lágbá ọlọ́tẹ̀ ti ṣe é ṣe bàbá wa Sunday Igboho ṣàdẹ̀rẹ̀ láṣẹ Èdùmàrè ó máa jáde ẹ̀yìn òkú là ń jàkàrà àwa la máa jàkàrà gbogbo láṣẹ Èdùmàrè ẹ ṣe gan ya. ẹ ṣeun ẹ ṣe.
ìyàwó Ìgbòho ni mò ń wá nọ́mbà wọn, account number wọn. Mi ò fẹ́ gbowó lórí social media, but eléyìí inú account number ìyàwó Ìgbòho ló ń lọ sí straight. Nítorí ti gbàgbé orúkọ ìyàwó wọn, bóyá tí n bá tẹ̀ síbẹ̀ bóyá ó máa bá mi gbé bọ́ta. Ẹ jẹ́ ká gbọ́ àwọn Fúlàní ìfọ̀sùn. Valentine is PDP and so forth. By this zoning, if anything else doesn't happen, it's supposed to go to the South Senatorial District. Right? How much I know, or I'm following. There's another election in Kaduna that was postponed to September 4th or 5th. You guys can know. I've just been off a little bit, so I can't remember some things, right? I think I want to, sort of beg you, rethink your stance. While you're fighting for Biafra, I think we can do very many things at once. I think we can as a people. I want you to have this attitude of voting. Believe you me, if you don't have it now, even when you get the nation you want, if you don't have this political consciousness to participate, not just to run a mouth, it's two different things, right? Ẹnu ẹgbẹ́ yìí ó mú bàjẹ́ kán lọ dìbò 2023. This complaint we're having, if we don't demonstrate that change with the only power, constitutional power we have. Hello, bàbá mi. I put it to you today. Ẹni sùúrù ẹ jẹ́ ń gbé àwọn. Mo ń gbọ́ yín. Ẹ kálẹ́ sà. Yes, sir. Ẹ gbóhùn sókè o. Okay. láàrin ẹ̀ṣà tó yẹ tó iṣẹ́ òun máa rí nǹkan oríṣiríṣi òrùkọ wọn á ní pé kíkọ tẹ lọ bá àáfàá kan òkúkọ tiẹ̀ bá mi ṣe kọjá pé kọ́nà lè fi máa pamọ́ fún mi lè fi máa lè fi máa pọ̀. ìjọ yẹn kan tí wọ́n lọ gbọ́ ni pé àáfàá yẹn fẹ́ ṣèyàn kan fún mi ṣá jẹ́ kí dẹ̀ kúnlẹ̀ mo fẹ́ ìjẹ́ bí wọ́n máa sọ àkùrẹ́ ní kalẹ̀ wọ́n máa jókòó máa sọ̀rọ̀ yẹn kúrẹ́ àbá yẹn ṣe ó gbé ìgbà yẹn dání. The first thing we get in off when you find off get me off ni I find off look on paja ile na yi off so we don't join off look money bi I find when why say any don't powerful honestly àti join báyìí ojú mi last week be gbogbo most on our find say pé máa bọ́ síta tó máa gíìsì àwọn ṣèṣì tó máa gíìsì gbogbo wọn kò sí ètò yẹ pé tí ó fi kan pé jìnnà gbogbo bó ṣe wà ní ló fún wọn pásítọ̀ náà kò yé yín yá ni nítorí ọkàn ẹni ní ìgbàgbọ́ ẹni ẹ̀kẹ́ tì mí sìn ó máa sin Ṣàngó ó máa sin òòṣà tí ọkàn ẹ̀ bá mọ́ lórí ẹ̀ nǹkan tó ń ṣe kò ní jẹ́ ẹ̀kẹ́ tì mí sìn kò dẹ̀ séèyàn kéèyàn kan ló máa tì lẹ́jọ́ fún èèyàn kan nílé ayé yìí gẹ́tì yìí sìn àwa náà sì àti gan ní ẹ̀sìn àbáláyé wa ni òye yín àwa máa fẹ́ máa fi ẹsẹ̀ máa tánù pé
kò sí ọ̀kan bẹ́ẹ̀ níwà ibẹ̀ nìkan wà ní ayé ìgbà kan àtọ́bá déèyàn ọmọ akọlọ wo àkọsẹ̀já yí ẹ̀ kílẹ̀ ní kí ló gbé wáyé àwọn mẹ́rin ló ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn sìn kò sọ́ tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ nísìnyí ara afáfá máa sọ pé a máa fi ajá kan àbí pásítọ̀ kan nínú Libya àti Tunis bí wọ́n ṣe ń sin ẹ̀sìn wọn kọ́ ló ṣe ń sin Nàìjíríà mostly ní àwọn Yorùbá yẹn bó ṣe ń sin ẹ̀sìn ní Tunis ní Libya ní Morocco àwọn tó bá ti dé bẹ̀rẹ̀ máa rí kẹ́sìmọ́ tí mò ń sọ kọ́ lọ wọ́n gbé sórí ni wọ́n ti gbé ẹ̀sìn yẹn sórí jù pé bóyá ẹ má bínú ìyá mi àbẹ̀yẹ jẹ́ ìsísà tí ẹ bá jẹ́ Christian ẹ jẹ́ Muslim bẹ́ẹ̀ pé ẹ ní abala yìí tiyín tí àwẹ̀ bá dé ẹjọ́ ẹni tí ò bá gba àwẹ̀ ẹjọ́ kí ló máa ṣe. ẹni tí ò bá lọ kírun ní mosque ẹjọ́ kí ló máa ṣe. ẹ̀yin á máa ní pé ẹni tí ò bá gba àwẹ̀ kíníkan kìnìkan ìgbà tí wọ́n wá jáde wọ́n ní àwọn tó ní ẹ̀sìn gan tọ́ba ibi táwa ìmí náà kì í gba àwẹ̀. bí bọ́ ṣe ń kírun báyìí ìbọn máa lẹ́gbẹ̀ẹ́ wọn nígbà ogun níbí bó bá ṣe ń kírun ìbọn máa lẹ́gbẹ̀ẹ́ wọn bó bá ṣe ń pa wọn máa ṣe Allahu Akbar ṣé ẹ̀sìn nìyẹn ni àbí kọ́nà kó gbà kọ́nà kó ràn wá lọ́wọ́. ẹ ṣé. wọ́n ní kí n dá sí nìyẹn máa ṣe. ẹ ṣeun ó dàbọ̀ sá. ẹ̀sìn tó ń pé tó bá máa pa yín báyìí Allahu Akbar ni 10 minutes kí n parí ètò. At that point, you cannot have my attention any longer. Because for you, if you truly want the Yoruba nation or Biafra, you need legislators. That means you need to build bridges. You need to know how to convince that senator in the north. Lobby, they call it lobbying to pass some bill. That is how, we say, okay, the North, they know how to get their way, have their way. They understand lobbying. They lobby your Igbo senators, House of Rep members to get their bills passed. And I'm saying we have to play the same game. Sorry for calling it game. Having a nation, you need to win capitalists. I mean real capitalists, billionaires. You need to win interest of nations like maybe the United States of America. What are you going to give them in exchange? So, and I said it somewhere that it's not easy that having Yoruba nation or Biafra might not happen anytime soon. And they told me that, what about Taliban? What about Afghanistan? And I told them that, yes, these Afghanistans, the Talibans, they fought with guns, with weapons. They fought for 20 years. They fought for what they believed in. And they're in power now. I'm not saying Taliban is good. I don't support them, But what are you doing? Me, what I stand for is that, okay, there are Yoruba refugees in Benin Republic. What I say is that I'm going to I will contain people where people love. So doing, we create awareness. Why not spend our energy, calling out our governors, our senators? Why can't we group and point their attention to what is happening? If Yoruba nation is going to succeed, a bona fide member of Yoruba nation. I'm a Yoruba. But I'm saying you can't, let's work with something practical. Even if we can it can be a long-term plan, if that is what you so desire. But I can't support any undemocratic, any unlawful way of actualizing that. That has always been my position. And I'm always saying that, okay, even if you are trying to sensitize people about benefits of, having, of secession, we are here now in Arewa platform. Why can I stay here? Because I can share my views here without being abused personally, having caused
Check my PTR. I've been cursed. I've been maligned. In other rooms. But I'm here. Even wonder, you mentioned it the other time that you are only here. You feel comfortable here. Why can't our people also create an atmosphere where intellectual people like you and me can comfortably sit? This is my point. And I'm not saying you should not sensitize people. You should not push your agenda. Can you do that? I'm only asking you to do that in a way that is not contrary to my faith as a Christian. That is all I'm asking for. Don't call somebody a fool. I was mourning in a room just because I asked people not to engage in personal attacks. Some of the moderators moved into the audience. And they changed the whole story and they misconstrued me. How do you, if you intentionally misconstrue me, malign and slander me, how do you want me to believe in your cause? No. Nobody in his right senses will believe you. Anyway, about you mentioned, I'm wrapping up now. In conclusion now, I like the fact that you mentioned that rather than this will be the last time I will be involved in anything that has to do with reaction, reacting to what some people are saying. I'm done. I'd rather go to shoot your shots room or give away room, than do such. Gajo created Wazobia think tank. By the name alone, I know I would like to do. And I'm looking forward to programs. We're going to have such rooms where we discuss. Today, we are still in Nigeria. So you can't ask me not to, work with Gajo or somebody from another. Even if we have Yoruba nation, we are still going to have them as neighbors. We're still going to talk about bilateral trade. We are still going to do business together. But if you are, manipulating people, make them hate people based on ethnicity and tribe, it's bad. I don't think God will be happy with that. We are all created by God. I hate killer X-Men. Death to them, wherever they are. But please round the up. peace-loving ones here. Secession movement, Somaliland recognition. So I want Somali to lay for reduction of corruption, and also this is something I'd like for us to touch on. For reduction of terrorism, and I think all of that is connected to economic growth. So maybe that's something that we can put to our panel there. You think now only us this problem they face? Do you think that there's a because link if between we talk now, increasing they see us like people who don't get GDP work and development, jobs for young people and so forth, and the natural, if you might call it, reduction in terrorism or extremism? Well, I'll just touch on the first point and the àwọn Somali lélẹ́yìí o àwọn náà ń sọ̀rọ̀ nípa secessionist. For the most part, we've escaped the extremism that has plagued our neighbors. Now, it's not to say that we're immune from it. The last attack was in that I can see from where I stand. AIG will correct 1 million naira. If I do mistake, put Southwest APC 2023. We flag one northerner. We go beat in the hands down. That's impossible, Governor. That's impossible. Governor, you just Governor. Now this Kujoli money they cover your eyes. This must be the talk of 2023. If Governor, let me tell you something. If APC should field a northern candidate, that's the only way PDP is going to have an edge over APC. And even if the PDP does, it's by handing Congress with that ticket. I will stop saying that. If APC Governor tó wà nínú rúùmù tó ń bá wọn sọ̀rọ̀ 2023 ọmọ Yorùbá ni o. And they are only 6, 7, 8, 9, 10, 11. Èmi ni mo ṣe 12th person nínú rúùmù.
wins in the north. Obviously, our Waziri will beat Kwamanso for north now. That's impossible. That's impossible. That's impossible. Does he have the money to match us? Forget Chembo. Who has said that we have to talk now? Someone that could not even win his governorship seat. What are you saying? Kwakwanso they play dictatorship policy. He's too proud. I don't like him. Yeah, he's too proud. Very proud man. They're not going to vote for him for Northwest Northeast. Now that Kano he will all drag. But I'm telling you, that guy's going to beat Atiku hands down in the north. Just agree. I disagree with you. It's because you're from Kano. Maybe you're talking about the Northwest. But I am telling you, Northeast, Atiku is going to win. I can talk for my own. I've never been a PDP member, even if I'm from Kano. So I'm telling you, I don't do Congress, so I don't care about Congress. ṣe rí gbogbo wọn tó wà bí Haúsá Fúlàní ló wà nínú wọn ọmọ Yorùbá yín ẹyọ kan ló wà níbí òun ló lóun gọvnọ Abe 2023. Atiku, if not because of Jonathan, you will bring a ticket or wiki. Sadiq. Now, governor. Sadiq, why did I never do that Congress? Did I never do Northwest, Northeast, Southwest, Southeast? Hold on now. We're actually our candidates. The APC candidates. No, why you did rush? Hold on. The estate agents, everything caretaker committee, caretaker. Never even get you. Why you did rush? Governor, no worry. National leader. ṣeré jẹ́ kí n sọ kíní kan fún yín inú bí ilẹ̀ ti máa rí àwọn ọmọ gọ́vnà yín àwọn ọmọ sínétọ̀ yín wọ́n tiẹ̀ ti mọ̀ wọ́n àwọn kan ti mọ̀ wọ́n bẹ́ẹ̀ ọmọ Buba Galadima ọmọ Igbá ọmọ àwo ibi ilẹ̀ ti máa rí wọn. ṣe ti ń gbọ́ tí ìkànnù wọn sọ pé does he even have the money? He don't have the money to tackle us when it comes to elections. He will not even win. àwọn ọmọ olórí yín nìyẹn ọmọ Yorùbá tó bá ń sọ̀rọ̀ pé tó wà lórí clubhouse yìí tí wọ́n ń sọ̀rọ̀ against Yorùbá nation nítorí wípé wọ́n ní nǹkan tó fẹ́ lọ gbà lọ́wọ́ àwọn Fúlàní eléyìí gọ́vnà yóò ń jẹ owó ẹ̀ pàṣípàṣí lọ́wọ́ wọn àwọn tó ti pẹ́ lórí clubhouse tẹ́yìn náà bá wà ń bẹ̀ ẹ̀ máa rí wọ́n máa sọ fún yín báwọn èèyàn yín bó ṣe ń tà yín they sell you. ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ lásán báyìí ló ń gbé lọ tí n bá ní pé kí n bọ́ síta kí n wá máa pariwo kò ṣe pé mi náà kò ṣe pé mi ò ní strength kò ṣe pé torí pé nǹkan tó ṣẹlẹ̀ gbogbo wọn lè sọ̀rọ̀ mọ́ ètùtù ẹ̀dánù ẹ̀yin náà lè máa ń gbọ́ tó máa ń sọ̀rọ̀ pé re-strategize èmi náà re-strategize ni ṣùgbọ́n tí bá ti ń gbélé bọ́ síta tó bá jẹ́ pé mi ò gbójú mi síta ẹ máa farabalẹ̀ kẹ́ máa listen sáwọn ọ̀rọ̀ àwọn tí mo ti record ó wà lórí fídíò ó wà lórí YouTube mi ẹ máa listen kò ṣe pé nítorí wípé kíní kan gbogbo ẹ̀ àti listen àti sọ̀rọ̀ action lẹ́nìdí ẹ̀yin náà ẹ lọ ṣe action èmi náà ṣe action mi in the little way tí mo lè ṣe mo ti kígbe mo ti sọ mo ti fi ra mi hàn yín mo ti ṣe bí mo ṣe lè ṣe mo ti mọ̀ èyí tí mò ń ṣe nísìnyí kò nídìí kẹ́ mọ̀ nípa ẹ̀ kí ni kálukú lọ ṣagbára ẹ̀ níbi tó bá mọ̀ dé but we will never relent torí wípé it's a do or die affair tá bá sọ wípé nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn afẹ́ lọ káwọ́ gbénú á ti gbà láti ṣerú for life nìyẹn náà àwọn ọmọ yín àwọn ọmọ yín kọ́ òun ni mo ń sọ lẹ́nujọ́ mẹ́ta lálẹ́ ní wípé ẹ̀ ń pariwo àgàgà yín tẹ́ wà lamẹ́ríkà ẹ̀ ń bá àwọn black Americans pé àkátá ni wọ́n ìgbà wo làwọn arọ́mọdọ́mọ tí yín náà ní dàkátá nígbà tẹ́ ẹ̀ bá rí ilé lọ mú wọ́n padà dákátá ni kó má bàa rí bẹ́ẹ̀ náà là ń ṣe ṣùgbọ́n kò yé yín ṣé ti gbàgbé pé tá a bá rí ilé lọ sí mọ́ òkè kán wá sọ pé wọ́n ń bọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀ pé kí gbogbo African country kọ́ lọ́ọ́ má jarí kò ṣe dáadáa Fúlàní wọ́n wá ṣe bẹ́ẹ̀ wọ́n wá gbàgbọ́n pé ṣe rò pé àwọn òyìnbó náà máa jẹ́ ká gbádùn bí tàwa ni àwọn náà máa fún wa àwọn náà máa mú àwọn òfin tó lè pààyàn tó lè ṣekú pààyàn àwọn ń bọ́ta abẹ́rẹ́ COVID ló délẹ̀
wọ́n ti sọ nísìnyí níbí tó bá máa fi di on the 1 next month supermarket gan ò lè wọlé, bọ́ọ̀sì gan ò lè wọlé, o ò lè ṣe anything. Ibo la wá ń lọ tá a wọ̀kọ́? Kí la fẹ́ ṣe? Ilé wa ni a ní ká jọjà, ẹni rárá ẹ̀kan ni máa pa. Bàbá mi Adékúnlé Àràká, mo kí yín. Ètò pọ̀ tí mo lè ṣe ṣùgbọ́n nígbà tí a bá ń wíru lọ́wọ́lọ́wọ́ tí n bá ń wíru ṣó dà bẹ́ẹ̀. Irú bàbá mi Adékúnlé Àràká ó ní ètò tó yẹ ká jọ máa ṣe lórí ìṣẹ̀ṣe làgbà. Ṣé rò pé mi ò mọ bó ṣe ń sọ kí n sọ̀pàkọ́ ni? Kí n sọ̀pàkọ́ sẹ́yìn. Ó ní nǹkan tí mo lè ṣe lórí Facebook, màá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, màá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tí mi ò lè sọ. Torí wípé mi ò jà pẹ̀lú àrùn lásán. Nǹkan tí mò ń jà yìí ó yé mi. Nǹkan tí mo fẹ́ ó yé mi. Ẹni tó bá lọ wo YouTube page mi, á wo bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìjàngbara yẹn. Mò ń là láàrin mi pẹ̀lú ìṣẹ̀ṣe. A sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan tó jọ mọ́ ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ìgbà tá a dé star kan, a ní láti fọwọ́ sí i. Torí ó ní àwọn nǹkan kan tí a máa gbé àwọn ọ̀jọ̀gbọ́n wá tó máa sọ tí ò yẹ kán máa sọ lórí social media. Kì í ṣe nítorí pé ó ti tán lẹ́nu. Ó tán lẹ́nu yìí náà ni, ṣùgbọ́n ó wà níbí. Inú lóko ọyẹ́ ń gbé. Ibo lẹ̀yin ṣe? Ní kálukú jókòó. Ẹnìkan write mi lórí kíní lẹ́nu. Àwọn oníṣẹ̀ṣe ló kú báyìí o. Òun ṣe wà yìí o. Ẹ̀sìn ò gbà òun láyé o. Mo ní ìwọ náà lọ gbóòṣà ìdílé bàbá ẹ̀ bọ́ta. Christian lòun. Rídà náà kẹ́tẹ́yìn oníṣẹ̀ṣe bá ń hùwà bẹ́yẹn. Ṣèbí lẹ́nu kọ́ pa gbogbo wa ni. Gbogbo àwọn òwò. Kò sí doubt. Wọ́n á pa oníṣẹ̀ṣe náà. Wọ́n á pa olóríṣà. Wọ́n á pa babaláwo. Wọ́n á pa adáhunṣe. Wọ́n á pa oníṣègùn. Wọ́n á pa aláwọ̀ pàgọ́. Nígbà tó kún bá bẹ̀rẹ̀ torí pé ogun máa gbóná jọjọ. Ṣùgbọ́n irú ikú wo làwọn èèyàn máa kú? Irú ikú wo ni ẹni tí ò ní nǹkan kan bíi tèmi báyìí mo ṣe róyìn náà mọ́rú lẹ́yìn ojú májàgọ́ta yẹn rí nǹkan kan mọ́? Irú ikú wo ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn máa kú? Òun là ń sọ. Tá a bá dẹ̀ sọ, ẹ máa yín kọ́lọ́, ẹ máa yín kọ́lọ́, ẹ máa yín kọ́lọ́. Bí ẹni wípé n tó ń sọ yẹn kò tí ẹ fẹ́ yé yín, ẹ dẹ̀ fẹ́ kó yé yín rárá. A máa bá yín sọ̀rọ̀. Bàbá mi Adékúnlé Àràká, mo máa ti ṣe wọn tí mo lè ṣe, mo sì ń ṣe lọ ni. Mi ò ní dáwọ́ dúró. Mi ò jẹ́ dáwọ́ dúró. Aráyé ò kì í kí aláṣekù kú iṣẹ́. Ẹni tó ṣe é dópin, tó ṣe kíni, tó ṣe é tó ṣàṣeyọrí láráyé ń kí pé èèyàn ni ọ́. O wí bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. Aláṣetì, aráyé ò kì í kí kú iṣẹ́. Ẹ rò pé tá a bá ṣe yìí náà, ó kúkú bẹ́tà ká kú má bẹ̀rẹ̀ rárá. A máa ti gbé dání. It's a fight to finish. Ìwọ tó ṣì ń jókòó sílé tó ń sọ pé ẹ̀yin wà ń lo òyìnbó kíní kan. Èyí tí mo wà ń lo òyìnbó tí mo ń ṣe yìí, ò tí ì ṣe làtà ẹ̀. Kò ń sọ̀rọ̀ ẹnu. Kò ń sọ̀rọ̀ wọ́n ní wọ́n pé. Tí mo ti wà ń lo òyìnbó yìí, àti ìwọ tó wà ń lé, àgbẹ̀mú jìnnà sórí náà. Kò ń ṣe kíní kan ló máa ròyìn ara ẹ̀. Òun la fi ń sọ pé kíní kálukú náà gbé nǹkan tóun náà lè ṣe. Kán bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Krìstẹ́nì ni ẹ́, káwọn oníṣẹ̀ṣe dìde. Kò sí wàhálà, oníṣẹ̀ṣe máa dìde. Bọ̀ kó oníṣẹ̀ṣe tó dìde, kí ni fèètì tiẹ̀? Kí ni fèètì àwọn ọmọ ẹ̀? Kí ni fèètì ìyàwó ẹ̀? Kí ni fèètì ọkọ ẹ̀? Kí ni fèètì àwọn ẹbí ẹ̀? Kán tó dìde débi, kán tó jà débi tí wọ́n wà yẹn, how sure are you pé ikú ò ní pa ẹ́? Tún ní fẹ́ gbọ́ yẹn. Ó ti wà too blunt jù. Àní
babaláwo gan ó máa bá lọ, kì í ṣépè ni, ṣùgbọ́n babaláwo máa kúkú akọni lójú ogun ni, ìwọ tó wà bàbá nǹkan kan kan. A Christian was telling me lórí clubhouse lẹ́ni pé àwọn forefathers wa ló possess àwọn power yẹn. Jesus did not possess those power, so àwọn forefathers wa, àwọn tó sì ní agbára àwọn forefathers wa kan bọ́ síta. Ẹ jọ̀ọ́, ṣé orí méjì làwọn tó possess yẹn wọ́n forí tiwọ́nú pé kúwọ náà má gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ wo, mi ṣe máa sọ, n bá tún sọ láti ní dọ̀là náà, ọjọ́ tó bá máa ṣẹlẹ̀ ni. Nígbà tí Taliban tó bá bá wa parí ìjà ní Nàìjíríà àbí lílẹ̀ Yorùbá, mo ti sọ, ogun lọ́nkòkù ṣe mọ́ṣúárì ni, ó kún inú ilé mi. Máa lò ó, tí bá rí pé mo ti ń lo ẹyọ kan kò dẹ̀ ṣiṣẹ́ mọ́, kò wọ́ọ̀kì mọ́, máa lò méjì méjì. Màá lè máa róhun sùn torí ó ti sú mi. Ó ti sú mi. Òun rè, aago 2:30 ló ń lọ lù bí. Aago 2:30 mi rọrùn. Bó mo ti fẹ́ sùn. N bá tún wọnú ilé náà, màá tún lọ gbé fíìmù sí ni. Torí wípé ìjọ̀kan nǹkan tá à ń sọ yìí náà, ìjọ̀kan náà ló máa jọ̀kan. Ìjọ̀kan ló máa jọ̀kan. Ẹ má pé o ṣàtọ́ láti sá lọ lórí social media kò lè bọ́ tàwa ṣe show. Èmi ní ṣe show òru ẹ̀ o. Mi ní ṣe program irú ẹ̀. Mi ní ṣe. Ṣùgbọ́n àwọn tó ń pa ìtì ń bá lè wò, ìtì ń bá lè wò, ìkún lè wò náà, ọkọ mi ní wò torí òun sì lọ́kàn díẹ̀. Tí wọ́n bá ti gbé síbẹ̀, tí wọ́n bá ti rí pé ó fẹ́ gé lọ́rùn, màá yá gbé kúrò ńbẹ̀. Màá gbé kúrò ńbẹ̀. Ta ni inú ẹ̀ máa dùn tó máa rí àwọn èèyàn ẹ̀ níbi tí wọ́n ti mú tó ń rèpù ẹ̀, níbi tí wọ́n ti mú tó ń ṣá. Inú ẹ̀ ò ní dùn. Inú ẹ̀ máa bàjẹ́ ni. Téèyàn ò bá wà careful nínú Yorùbá nation yìí, ẹ̀yin náà ti rí, a lot of us ti fall sínú depression. Even nígbà mi tí n bá kàn gbọ́ tẹ́lómi bá sọ̀rọ̀ báyìí, kàkà kí depression wá ṣọ̀tọ̀tọ̀ kan gbé pẹ́ẹ́lí jù kan lọ ni. You could see some people àárọ̀ wọ́n wà lórí social media, ariwo yìí náà ni ọ̀sán social media náà ni alẹ́ sùn. Depression works in a different style. Don't get into their skull. You don't dey turn to craze. Not be because they want to, not be because they find any happiness in doing it. Ibi tó affect ayé wọn dé, they can't manage it anymore. And I wish they don't break down. I can only wish they don't break down. But I'll continue to do what I'm doing. Hoping and believing wípé ilẹ̀ wa yẹn wọn ò ní gbà o. Káwọn èèyàn má bàa kú ló ń ta wa lára, ló ń tèmi yìí lára. Ikú táwọn èèyàn fẹ́ kú tó ti wà ní pọ̀nrín wọn yìí. Gẹ́gẹ́ bí àkọ́rí ètò, àwọn tí ó bá wa parí ìjà, wọ́n ti dẹ́gbẹ̀ẹ́ wa tán. Ìwọ kàwé, èmi ò kàwé. Ìwọ fẹ́ Nàìjíríà, wọ́n Nàìjíríà ni bó ṣe ń lọ báyìí kó ṣáà máa lọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Ìwọ fẹ́ ká tún wọ́n Nàìjíríà yẹn ṣe ni, kò sí wàhálà. Ìwọ fẹ́ restructuring, dédé ara wa ló ṣe. Ìwọ fẹ́ Yorùbá nation tó, kò sẹ́ni tó bára wọn jiyàn. Ṣùgbọ́n àwa márààrún yìí tí mo kà gbà wà ní gbogbo kàtígórì yìí, ẹ má gbàgbé pé gbogbo wa ta bá ríra wa, ìpele ní kálukú ń ṣe fúnra wọn because àwọn kan rí wípé nǹkan tó ń jà fún yẹn kò yẹ kó jà fún, nǹkan tó yẹ kó jà fún rèé. Ó mọ àwọn èèyàn mélòó tó ti kú fún wọn Nàìjíríà. Inú ẹ̀ ní Fúnmiláyọ̀ Ransome kú sí. Inú ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́ kú sí. Inú ẹ̀ ní Gani Fáyẹ̀wọ̀ Ẹ̀yìnmí kú sí. Inú ẹ̀ ní Fẹlá kú sí. Inú ẹ̀ ní ṣé fẹ́ kí n máa kà wọ́n lọ. Lọ́pọ̀lọpọ̀ wọn tó ti kú sí. Awólọ́wọ̀ gbogbo ẹ̀, everybody. Inú ẹ̀ ní gbogbo wọn kú sí.
so wọ́n Nàìjíríà yẹn bí ìgbà tó yẹn pé bẹ́ẹ̀ lọ rin bí wa mọ́ kí gbogbo àṣà máa kú torí wọ́n Nàìjíríà ká dẹ̀ má fi láìfù wa ṣe nǹkan tó dáa mọ́. Báwo la ṣe ní jọjà a máa jọ máa jà lè gbọ́ra wa yé náà ni ṣùgbọ́n àwọn tó máa bá wa ṣe tá a máa fi gbọ́ra wa yé àwọn tó máa parí ìjà Taliban ni wọ́n máa parí ìjà láàrin àwa ọmọ Yorùbá ní ìsìn la máa forí ara wa gbára wa bá ṣe máa ṣe nìyí. Nígbà tí Taliban bá dé kò ní sẹ́nibọ̀dì tó máa sọ wípé àwọn elite mọ̀ àwọn kan kàwé Ìgbòho kàwé kò sẹ́nibọ̀dì tó máa sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ wò bóyá ìyá mi Ọmọọba Adéjọkẹ́ ti sẹ́ǹdẹ̀ sí mi torí mo ní kán sẹ́ǹdì account number ìyàwó Ìgbòho sí mi. Okay, she says she doesn't have it. I shall allow her to ask. Maybe next program, so I'll just talk about it. Mo lè bọ́ síta nítorí ẹ̀. Adúpẹ́ bàbá mi á dé àdùn. Gbogbo wa à ń sọ àti ìgbọ́ra wa yé. Ṣùgbọ́n nígbà tí àwọn Taliban bá dé kò sí wàhálà. Mùsùlùmí ni mí o, Kìrìsìtẹ́nì ni mí, oníṣẹ̀ṣe ni mí, mi fẹ́ bá yín ṣe o, kò ní sí yẹn mọ́. Taliban ò gbédè wá kí n pa ẹ́, òun làwọn gbọ́. Góòdẹ̀ ló gbọ́ wọn gbọ́ kọ́ ọ̀. Wọn ò bẹ̀rù Ọlọ́run, kò sí bẹ̀rù Ọlọ́run nínú ọkàn wọn. Bìsìmíláì ni. Lẹ́yìn bìsìmíláì, alihamdulilayi ni. Nígbà tó Taliban bá máa fi ṣe alihamdulilayi, ẹ mọ orí èèyàn mélòó tó ti bọ́ lọ́rùn wọn. Ẹ mọ iye èèyàn mélòó tán ti fi búlẹ̀tì bá yí ẹ̀jẹ̀ tán ti fi tú gbogbo. You people don't understand. You don't understand at all. Ṣé pé bó ṣe bẹ̀rẹ̀ ní Benue nìyẹn tẹ́ ń sọ pé Benue ló ti ṣe wọ́n Ọlọ́run jẹ́ kó dọ́dọ̀ wa Ọlọ́run jẹ́ kó wẹ́rẹ́ báyìí ó dọ́dọ̀ wa àbí ó dọ́dọ̀ wa. Bó ṣe dé Afghanistan nìyẹn. Ní ìsìn àwọn kan ti ń sọ pé Afghanistan nìyẹn o wọ́n tún ti rí nǹkan jìnnà mọ́ tó ti fi ń sọ pé kinní kan wọ́n fi ń já àwọn èèyàn láyà kò sí problem. Ìjọ tí ó dọ́dọ̀ wa láàárín ọ̀sẹ̀ kan ẹ má expect mi kí wá máa sunkún egbére kan lórí social media torí mi ò lẹ́kún kan tí ń sùn. Láàárín ọ̀sẹ̀ méjì gan ìmọ̀ sùn ìmọ̀ jí ìmọ̀ jẹun ni. You know èmi ò kí ń pa láró mi ò dẹ̀ kí ń sọ nítorí pé kẹ́ lè like mi. Torí pé lọ́pọ̀lọpọ̀ yín náà ẹ máa wà nínú ilé yín náà ni ẹ ṣáà máa jẹun náà ni. Ẹ dẹ̀ máa gbégbé ayé yín nírọ̀rùn. Bí n tí ẹ lè wo èmi máa lògùn màá make sure pé mo sùn. Màá make sure pé mo sùn torí mo ti sọ, mo ti pa láriwo, mo ti ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ lẹ máa ráwọn kan tó máa comment pé your own is too much. You like to criticize. Àwọn òyìnbó ńláńlá lè máa sọ tẹ́ máa fi qualify mi, tẹ́ máa fi qualify àwa tá à ń sọ̀rọ̀ because you find one fault or the other in what we say. But when Taliban comes, you comment here, comment anywhere on the social media tẹ́ máa rìn lọ́kìrì to go and insult them. Ìyẹn á ká ọ̀rọ̀ ilé ayé yín, á ká problem tí Taliban fẹ́ gbé wá fún wa. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mi ò dẹ̀ ní sọ nǹkan míì mọ́. Ibi tó yẹ kí n sọ̀rọ̀ dé mo mọ̀. Ibi tó yẹ kí n sọ̀rọ̀ lọ mo mọ̀. À ń sọ̀rọ̀ nípa Taliban. Àwọn Olúwakẹ́mi wà ńbẹ̀. Ta ló ṣe wọ́n bẹ́ẹ̀? Títí dì ìsìn, it doesn't speak to you. Kò dàbí ẹni wípé ó dà pé ejò lọ́wọ́ nú. Orí wa tí ò pé á pèsè. Mo sì ń sọ orí wa tí ò pé á pé. Nígbà tá à ń sọ̀rọ̀ Ìgbòho náà ṣe rántí àwọn kan sì ń comment ìṣàtọ́lá if you want to talk just talk straight kìnnìkan kò sí wàhálà. Tẹ máa fojú fò nígbà tí Taliban bá dé kò sí anybody tó máa fojú fò kò sí anybody tó máa ṣe ṣe rántí mo sọ fún yín pé ní àárín struggle yìí
amọ́niṣe ni àfàìmọ́niṣe ni àṣenitọ́ tó ń bá ní dárò àwọn ọ̀tá yẹn wọ́n wà láàárín wa ṣe ráwọn àfàìmọ́niṣe ni amọ́niṣe ni àṣenitọ́ tó tún bá ní dárò yẹn nígbà tí Taliban bá dé gbogbo wa náà lójú òjò tó fẹ́ rọ̀ yìí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tẹ́ gbogbo á dẹ̀ wà lábẹ́ ọ̀run máa ya ni ṣọ́rọ̀ ọdún Ṣàtọ́lá nìkan ni àbáwọn ẹbí mi nìkan ló wà ń bẹ̀ ni ẹbí gbogbo wa ló jọ wà ń bẹ̀ díáyù àìjájọ máa wò lóòótọ́ ọmọ yín ìyàwó yín ọkọ yín gbogbo nǹkan tẹ́ ẹ ní wọ́n lè ti wọ́n ṣé o lè gbé gbogbo àwọn tó ní blọọdì ẹ o lè gbé wọn wà ní àbò tí lówó tó máa fi lọ gbalé fún wọn ní Benin Republic kan lọ já dúró ń bẹ̀ ojú wa ni ó ṣe ìjọ tó bá ṣẹlẹ̀ pẹ́pẹ́ kí wèrè kan tó máa sọ pé Ṣàtọ́lá ò bọ́ tàwa sọ̀rọ̀ láàrin yìí torí wípé ìkà ni ìkà you always find reason to pull someone that is talking pull that person down ìsídà kò kàwé ní pọ́blẹ́mù tiẹ̀ ó wà aggressive ní pọ́blẹ́mù tiẹ̀ kò mọ̀rọ̀ sọ ní ọ̀rọ̀ ọ̀dá lẹ́nu ẹ̀ ní pọ́blẹ́mù tiẹ̀ but nǹkan tó ń sọ yẹn ò fẹ́ gbọ́ Taliban ń bọ̀ ìjà gbogbo ìjà tó wà láàrin àwa ọmọ Yorùbá Taliban ń bọ̀ wá bá wa parí ẹ̀ Fúlàní fẹ́ parí ẹ̀ bó tí wọ́n rí parí torí wípé wọ́n sì ń pa wọ́n níbì kan kò tí ì dá wọn bì kan Ìgàngán nìkan ló ti ń pa wọ́n Ìkòròdú nìkan ló ti ń pa wọ́n Yewa nìkan ló ti ń pa wọ́n kò ì dé Victoria Island kò ì dé Òṣòdì kò tí ì dé àwọn Ògùn state Èkìtì kò ì dé bẹ́ẹ̀ nígbà tí Taliban bá dé kò kárí àlùwàlá ló máa fi ṣe everywhere ni dem dey inside all your junction box that time ò ní rí ẹni tí ó jẹ́ mùsùlùmí ò ní mọ ẹni tó jẹ́ kìrìsìtẹ́nì kódà ilé babaláwo wà rárí wọbẹ̀ wàá ti gbàgbé pé oníṣẹ̀ṣe ni wàá ti gbàgbé pé òòṣà tó létí tí ò gbọ́ràn òun ló ń bọ̀ nígbà náà ẹlòmíì á sáré àsápajúdé ẹlòmíì fúnra ẹlòmíì ló máa gbé nǹkan jẹ pé kóun kúkú máa lọ kójú òun má bàa rí bí kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀ òun lẹlòmíì máa fi ṣe ẹlòmíì á kú kíkú tó dé because we are telling you know how many Afghanistans tí wọ́n ti lè commit suicide káwọn pípọ̀ yìí tó dọ́dọ̀ wọn ẹ wo bó ṣe ń jàdù plane tán fẹ́ wọ plane tí mi inú wọn jábọ́ ayayayaya kò sí wàhálà ó dàbọ̀.